lálàá olùlọ́jọ́ kọkànlá oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ aka Igboho ṣá nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa ọmọọba Adébáyọ̀ Fáládé ti gbákejì ààrẹ Mákindé Gíadùnbí Kentos kì í ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn wàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Igboho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Igboho. bákan náà làwọn ọmọ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179 to 199 Holland Park Avenue London W11 4UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá. ó jẹ́ ọjọ́ kejì dínà pẹ̀lú Ìgbòho lẹ́yìn tó Láyọ̀mí Kóìkì àti bàbá wa Gbẹ̀du ọmọ ṣàkóso ẹ̀ lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square. tó bá wá di ọjọ́ 13 ọjọ́ kẹtàdínà pẹ̀lú Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntírìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979 Kẹ́hìndé Ìgàdùbí lórí +447 570 320 030 Ṣọlá kò gbọdọ̀ kú lórí +353 863 375 537. bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447 896 018 764. lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. ní àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń ṣàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media tó ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Yorùbá nation. Orílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá nation. Olúwa mo wá dé rẹ̀. Ọmọ Yorùbá ilé mọ̀ wípé ilẹ̀ ti wá ní. Àwa ló dé Yorùbá nation. Olúwa àwa ni ọwọ́ láti bá ara ìlú ìlera ọkọ̀ sí Nàìjíríà. Àwa ló dé Yorùbá nation. ẹ káàsán ẹ káalẹ́ gbogbo ọmọ Yorùbá ẹ káàárọ̀ káàkiri gbogbo àgbáńláyé. orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo ìmọ̀ sí Sunday Igboho. mo fi àsìkò yìí mo fi kí gbogbo ọmọ Yorùbá kú aráfẹ́ra kù tí mọ́mọ́ wa Janet Fasakin. Ọlọ́run á foríjì wọn á pàṣẹṣe wọn rẹ́. mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ká mọ̀ kíní kan yìí pé tí àsìkò ikú ẹ̀dá bá tó òun lẹ̀dá máa ń kú. kọ́lọ́n jẹ́ kí ọdún jìnnà síra wọn. ìyá wa
Janet Fasaki ìyá dáadáa ni ó dẹ̀ ṣe gudu méjì ya mẹ́fà lórí ọ̀rọ̀ Yorùbá ní sẹ́pà pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tèmi mi ò mọ tẹlómi bọ̀ mo á fi àsìkò yìí mo fi ń bẹ Ọlọ́run fún kọ́lọ́run bá tó láyé tó lọ́run kó pa àṣìṣe wọn rẹ́ kó dẹ̀ darí gbogbo ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n kí ọmọ fi ìyà jẹ àwọn ọmọ wọn tí ń bẹ láyé kó bá dáàbò bo gbogbo àwọn ọmọ wọn kó dẹ̀ gbé àwọn ọmọ wọn sí ipò gíga lórílẹ̀‐èdè Yorùbá ẹ ṣé mo dúpẹ́ orúkọ mi ni Sunday Igboho ẹ ṣé mo dúpẹ́ thank you. Koiki Media, we're bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. Àwọn sálára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her. But they move closer before they go sabi. I said they never know wetin we carry for body. But they move closer before they go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, ìníhùn ló ló lajú. Ẹyẹ tó lórí kodò bí àdán àpẹjẹ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè tó dúdú àga. Odùduwà kò bá lè gbé wa. Ọmọ Odùduwà ṣègìrì, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, ká wálé gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ni mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Pé ọmọ Odùduwà ni wá. Koiki Media, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù ògbó tí wàá máa ní. Kásá ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ. Ètò tó pọ̀jù ògbó tí wàá máa ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù ògbó tí wàá máa ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù ògbó tí wàá máa ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀mí ló ní kí n máa ké tantan. Koiki Media ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ ọmọ Ìjẹ̀bú alárẹ̀mí, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ gbàjòjì ò gbọ́dọ̀ wọ, àjòjì tó bá wọ bẹ́ẹ̀ á bẹ̀rẹ̀ ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Koiki Media àwọn ní bàbá. Ikú tí ó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀. Koiki Media àwọn ní bàbá. We bring you work closer to your doorstep. Koiki Media àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó kàn kí oko lára ni. Koiki Media àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koiki Media àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́,
àwa ni bàbá o. ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá o. òdúdú alágbé dání òtítọ́ lágbé dání. a kì í sọ̀dálẹ̀ a kì í sọdí kẹta. a dúró tán a tún pèrègede. Koiki Media, we bring you work closer to your doorstep. Koiki Media is around. To give us latest. Is around. To give us latest. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Koiki Media is around. To give us latest. Koiki Media. Go far. Call them by their name. Them be 200 million. Moo moo. Oh yes, all the Africans. 200 million folks. 200 million. Moo moo. See them suffer them subsidy them. Nothing go Nothing of you can do. Nothing. Everybody. Nothing. Nothing that any of you can do. And my biggest fear for Dangote refinery is even because even this one that he's refining, NNPC only supplied him about 4 ships or so. The rest of the 11 ships he bought it from America. That's for crude now. So essentially, he's going to still factoring the forex I used in bringing this crude in from America. That's number one. Number two is that will NNPC stop importing? I do not think so, because NNPC said very clearly the other time that they will not allow monopoly in the oil sector, which means that they will most likely continue to import, crude, fuel, petrol into the country, or then buy from Dangote and sell. If you don't want monopoly, you have your refinery. Port Harcourt is there. It's not going to work. They've postponed the operations of Port Harcourt refinery for 6 times. 6 times now. We're living 6 times. We're living a racket. And guess what? President Buhari, former president, spent over 1.5 billion. In total now, the successive governments in Nigeria, they've spent over 20 billion trying to fix our moribund refineries. Mr. Sheriff Quadri, if yes, Nigeria was a company on the stock exchange and you had knowledgeable shareholders, because you would have been declaring serious losses, what do you think would happen? Declare bankruptcy. And what do you think the shareholders will do? Rape them, kill them, assassinate them. Waiting go happen.
Then go shout small for internet, write speak English for paper, make him out for radio, analyze for television. But waiting go happen, nothing go happen. Now 200 million more. The labors of our heroes past shall never be in vain. Hey, one day, your pikin go ask Papa, Mama, wetin happen? Wetin do you when these people they shop you anyhow? Shey you go come answer, eh? Sorry my pikin, I be Momo. One thing wey I know, sha, Momo no fit sleep forever. Bear with me. Let me see why the audio is not coming out. Let me see why the audio is not coming out. The audio is coming out here, but bear with me. Let me see why the audio. I'm not sure why the audio is not coming out. The audio is meant to be coming out, but it seems that there is no audio. Let's see this way.
out of choice or out of compulsion. Hello, good morning, good afternoon, good evening. This clip is titled Alleged Regional Government Bill in Circulation, if true, overtaken by events. A document alleging to be a bill submitted by Bola Tinubu to the National Assembly seeking to reverse and to amend the 1999 Constitution and give regions independence from the central. In other words, going back to regional government arrangement. It's in circulation all over the social media. If this bill is true, and I hope it is true, my message is clear that the bill has been overtaken by events. What preponderance of Nigerians need now is not regional government, but they want an independent country of their own. Regional government belongs to the past. Currently, the agitation is for self-determination for all regions, ethnic nationalities wishing to have their own country. Anything short of that is chasing the wild goose and will not pass the passage of time. I will not see the daylight. Indeed, what Nigerians are going through now, the way and manner we are being collectively mismanaged, we are being assaulted, we are being pauperized, we are being reduced into pitiable combustible materials, we are being reduced into beggars, into slaves by the Bola Tinubu regime is emboldening many of us who were formerly against breaking of Nigeria into smaller nations. We are now reversing ourselves. Majority of us, including myself, who was formerly against smaller nations out of Nigeria, is now fully committed to having Nigeria broken into different countries out of choice or out of compulsion, so that we can go and manage ourselves in our own way, in our own speed, in our own style, cognizance of taking into consideration our culture, our beliefs, our socialization, our meaning, if you like. We are tired of a central government where everybody has been made to become a slave. Everybody has been used, except the few who are milking the country high, empty, and dry, who are stealing our collective patrimony, collective resources, who are sending us fear and terror, who are deceiving us every day, every night, every hour, every week, every month, all year through. And therefore, those who are thinking that a bill to take Nigeria back to the are doing any favor, they are making the biggest mistake. That is not what Nigerians need. What Nigerians need is dissolution of Nigeria into smaller nations, out of choice or out of compulsion, in peace, not in pieces. Anything short of that will not see the light of the day, will not address the current challenges, will only be postponing the evil day. Enough for the wise. Hello. We're getting there bit by bit. Emma Binukwe, it's been 48 hours of lot of work. Mo kọ́kọ́ kí gbogbo ọmọ Yorùbá káàkiri pé èmi náà ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Láǹfààní ní ọ̀sẹ̀ yìí kí a darapọ̀ mọ́ra wa báyìí. A jẹ́ pé fúndì kan àbídì kejì ni a ti wà ní countdown to that final, bringing the Ìfẹ́lódún Àpapọ̀ event, the YSDM, and under the leadership of our father, Professor ADEBANJI Akintoye, putting all the finishing touch to the magnificent event that will shake the whole of United Kingdom and Europe, that will send more signal to the north that we, the Yorubas, are also ready to exit the fraudulent amalgamation. Mo kí gbogbo wa pé ẹ káalẹ́,
ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Aago mẹ́jọ ló lù is the same time with Nigeria. Nigeria is still a country until the final day it will dissolve. Bọ̀ká tó tẹ̀síwájú, a kí ọba Elédùmarè tó ń fi ìṣọ́ àti ààbò ẹ̀ tó fi ń ṣọ́ wa, tó fún wa ní strength. Torí pé without the strength, we cannot do what we are doing. We need a lot of strength and energy. It does not matter how the little that everybody is doing in their own contribution. Èyí tẹ́ ń jókòó tẹ́ ń gbọ́ wa náà is a lot of work to sit down and listen and watch and comment, or probably the silent watchers. Iṣẹ́ kan náà ni. But what I always disagree with pẹ̀lú àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan ni pé Koiki kò sí kinní kan, bó ẹ̀yin náà ṣe bọ́ ọmọ Yorùbá nìyí. And àwọn tí mo dẹ̀ ń bá sọ̀rọ̀ wọ́n mọ́ra wọn. Ẹlòmíì nísìn a ní YSDM refuse darapọ̀ mọ́ wọn. Okay, ẹ̀yin ní gúrùpù tiyín wọ́n ní kẹ́ gbé gúrùpù yẹn wá kó wá darapọ̀ kájọ máa ṣiṣẹ́ nínú YSDM ẹ̀fẹ́ yẹn. But you want to sit behind the fence and criticize. It's good to criticize, but when it comes to ọ̀rọ̀ Yorùbá nation, gbogbo ọmọ Yorùbá ló kàn. Kò ń ṣe pé yàn kan. Kò ń ṣe ọ̀rọ̀ Ìgbòho nìkan. Ìgbòho nìkan kọ́ lọ̀rọ̀ yìí kàn, kò kan bàbá Akintoye nìkan. Kódà ó kan Tinubu fúnra rẹ̀. Ó kan gbogbo wa ni. But ó wá kù bí olúkálukú ṣe fẹ́ participate. It's about the participation. Ó easy pé kẹ́kọ̀ọ́ condemn, kẹ́ criticize. Kẹ́ máa kọ́ mo respond síyàn kan ni mo ṣe tún fi mẹ́sẹ̀gì sórí live broadcast. Ó ṣeé ṣe kó máa gbọ́ mi. Mo ní ìbọ̀ tó bá jẹ́ pé ilé tí gbogbo yín kọ́ ní Nàìjíríà, ẹ mọ bẹ ṣe ń manage ilé yẹn, ẹ máa lọ síbẹ̀. Púpọ̀ nù yín jókòó sí abroad, especially àwọn àtàwà labroad, èyí gangan lè máa ń criticize jù. Bàbá Akintoye wà ní Benin Republic nísì, tẹ̀ ní pé kẹ́ ra tíkẹ́ẹ̀tì kẹ́ lọ yọjú sí pé kẹ́tẹ̀ kí pé dádì ẹ ṣe fún iṣẹ́ tẹ̀ ń ṣe fún wa. Àbí? Bọ̀ ẹ fẹ́ jókòó sórí WhatsApp, orí WhatsApp yẹn náà lẹ ti fẹ́ máa ṣe gbogbo communication. Sórí WhatsApp láti máa gba Yorùbá nation. Orí WhatsApp lẹ fẹ́ máa fi bá Igboho sọ̀rọ̀. Orí WhatsApp lẹ fẹ́ máa fi bá bàbá Akintoye sọ̀rọ̀. Orí WhatsApp náà lẹ fẹ́ máa fi bá Koiki sọ̀rọ̀. Kò lè work. Èmi ń play role tèmi. Bishop Adesina ń play role tiẹ̀. A máa kí dáadáa fún birthday. Torí pé a busy ní wíìkì tó ń ṣe kékeré. Ẹ rí i pé gbogbo program tá à ń ṣe àráyè jókòó báyìí. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ get involved. Àwọn northerners sọ fún yín nísìnyí pé ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń pariwo regional government àti restructure is a waste of time. Kò sí nǹkan kan tó ń jẹ́ regional, kò sí nǹkan kan tó ń jẹ́ restructure. A máa play video yẹn tó bá wá dijọ́ Sunday, èmi àti ẹ̀gbọ́n mi Fatai Ogunribido àwa ṣe àlàyé lé lórí. Bọ̀ lálẹ́ yìí, a tún wo video yẹn díẹ̀ sí. Nígbà tí ọmọ Arẹwà ń sọ fún wa pé ọ̀rọ̀ regional àti restructure kọ́ ló kàn, self-determination òun ló yẹ kí gbogbo wa máa pariwo. Àti wá dá àwọn ọmọ Yorùbá tá àti mọ̀ pé àwọn yẹn jẹun ni wọ́n. Because tẹ́ ẹ̀ bá ń ṣe jẹun ìtọ́ ẹ̀kọ́ olúkálukú máa béèrè ni pé self-determination in tó máa fún wa ní independent country láti lè control system tó máa ṣiṣẹ́ fún wa, tó ní ṣiṣẹ́ fún Igbo, tó ní ṣiṣẹ́ fún Hausa. System tó máa kọ́kọ́ ṣiṣẹ́ fún ọmọ Yorùbá. It's about us. So mo kí gbogbo apẹ́ ẹ̀ka lẹ́ ẹ káàbọ̀ sórí ìkànnì náà tí a mọ̀ sí Koiki Media. It doesn't matter how tired we are, and I am tired. Because to go out of the morning and come back home, because wọ́n sọ pé a busy. Ẹ̀yin lẹ rò pé a busy tẹ́lẹ̀, a busy. Torí pé a fún yín ní picture of what we were doing when we are not live. Gbogbo ìta àkànfin wọ̀nyí yẹn, àkànfin kẹ́ mọ̀ a busy. I can decide not to show anybody where I am. Màdé máa kò ṣó pé inú ilé nìkan ni mo wà. But mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé mo busy. I'm busy. Because lẹ́kàn ẹlòmíì ṣe lẹ̀ ń rò pé ní kankan míì tá à ń ṣe ju pé ọ̀rọ̀ Yorùbá nation nìkan lọ. Torí pé Yorùbá nation yẹn tí kò bá ń ṣe pé bàbá Akintoye bá wa lọ jí wa wá. Bàbá Akintoye ló wá restrict wa pé eléyìí gangan ló yẹ ká mú bí iṣẹ́. Any other thing we are doing is a waste of time. Ẹ wo gbogbo iṣẹ́ tí ìyá wa Janet Fashaki Barrister, ẹ wo gbogbo iṣẹ́ tó ṣe kí ìyá náà tó lọ. Òun la máa ń sọ lénìí
So ìwọ tó ń complain tó ń mọ̀ tẹ́ ń sọ pé ó yẹ kẹ́ ṣe báyìí ó yẹ kẹ́ ṣe báyìí. Ìyá Janet Fashakin was not like that. She was part of the movement. Ẹ mọ how many clients tó máa sọ pé wọn ò fi bá wọn ṣe látara pé wọ́n ń ṣe Yorùbá nation because barrister tó mọ̀wé dáadáa ni wọ́n. Ẹ mọ mo bá sísítà mi kan sọ̀rọ̀ l'Amẹ́ríkà mo sọ fún yín pé sísítà mi yẹn èèyàn mẹ́rin ó kọ́ mo ò ní sọ state ẹ̀ fún yín títí dọ̀la. Ó ní kọ́ fóun ní one local government àwọn máa sọ di New York. Àwọn eléyìí ò ṣeré o. Àwọn eléyìí ò ṣeré. We're talking about people that are making 6 figure ní America. Young, brilliant, kò gbọ́ Yorùbá dáadáa àmọ́ ìfẹ́ tó ní sí Yorùbá kò ń ṣe kékeré rárá. Ṣé wàá mọ̀ pé ikú màmá wa yìí kò síbi tí kò tàn sí ní gbogbo New York. Wọ́n ròyìn pé New York is quiet after the death of this mother, a grandmother. It was a shock. Ẹlòmíì shock yẹn ò tí kúrò lára wọn bọ̀ ẹ jẹ́ ká gbà pé bí bàbá wa olóyè ṣe sọ àsìkò tó ni. Because sister mi yẹn ó wà connected family wọn pẹ̀lú àwọn Janet Fashakin nígbà tá à ń sọ̀rọ̀ níjẹta. Ẹ wo participation tí àwa Janet tó ṣe fún wa. Ẹ wo engagement ẹ̀yin kan nísìn kò ń ṣe gbogbo èèyàn ló gbọ́dọ̀ gbójú síta. But ẹ fẹ́ engage ẹ fẹ́ participate but ẹ fẹ́ jókòó kẹ́kọ̀ọ́ máa wá wo ohun táwa ń ṣe kẹ́ wá máa point finger kẹ́ wá máa mú àtàwọn kan tó máa ní àwọn tẹ̀. Mo bá bàbá kan sọ̀rọ̀ ó ní àwọn ọ̀gbọ́n Yorùbá nation mọ́ mo ní sẹ́yìn tẹ́bí ń pa ní Nàìjíríà tẹ́ ìrówó ra data bàbá yẹn náà rẹ́rìn. Ó ní Koiki àti ẹ̀mà àgbọ̀n kankan mọ́ mo ní ṣe erí data rà èyí tẹ́ ra data 100 naira báwo lẹ ṣe fẹ́ gbọ́n kan tá à ń sọ. Ẹ lè gbọ́n kankan tá à ń sọ torí pé nígbà tá à ń pariwo rally yẹn a ti kúrò ní stage rally. Ibi tá a wà nísìn ni pé ká máa prepare for the worst case scenario tí Nàìjíríà bá ti páì ṣé ìwọ ọmọ ibi tó wù ẹ́ wà torí pé owó yín ní access sí. Mo sọ fún yín pé òyìnbó tí mo rí ní UK ó ń jẹ́ kí mo mọ̀ pé anything tó bá ṣẹlẹ̀ gbágá àkáǹtì èèyàn ló máa kọ́kọ́ lọ sí ní rówó gbà níbẹ̀. Ó ń sọ pé UK ń bọ̀ ní stage yẹn mo sọ fún yín ní 3-4 weeks ago mo tún pàdé ẹ̀ lénìí. In tó sọ fún mi pure English ó ní tó bá kọ́kọ́ máa bẹ̀rẹ̀ wàhálà ó ní àkáǹtì tí a bá ní ó ní àní ní access sówó yẹn mọ́ ó ní sọ ẹni tó bá lówó máa tọ́jú káàṣì lọ́wọ́ díẹ̀díẹ̀ tó bá dẹ̀ lè gbowó yẹn lọ síbòmíì máa gbé lọ. Àwa ń polongo pé bíṣọ̀pù ní prógráàmù tó ń ṣe pé ẹni tó bá lè máa múùfù díẹ̀díẹ̀ síbẹ̀ ẹ fẹ́ yẹn bọ̀ ẹ lè kó gbogbo ilé ayé yín ẹ lè gbélé social media lọ́wọ́ ẹ lè I mean imagine social media máa sọ fún wa pé ká send identification adé send it tálámù tó wà behind the scene àmọ́ náà bọ̀ nítorí pé bíṣọ̀pù jẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ó dẹ̀ jẹ́ yàn bí aláwọ̀ dúdú bí Koiki so ìta bá sọ ẹ̀ẹ́dẹ́ gbàgbọ́ bọ̀ gbogbo alágbá tí Facebook sọ kò sí bí gbogbo aláṣẹ account pẹ̀lú Facebook gbogbo ẹni tó wò mí báyìí nísìn account yín details yín numbers ni ó jẹ́ fún àwọn social media they are using it as the numbers and the more numbers they have the more they can sell that to somebody else káàmọ̀ what do you know that they are doing with your numbers kí ló mọ̀ tí wọ́n ń fi orúkọ ẹ ṣe àwọn Facebook àti Twitter àti Instagram gbogbo àwọn TikTok gbogbo ibi tí gbogbo akóra wa sí so ẹ jẹ́ ká prepare èmi ò ní kẹ́ kó gbogbo yín jáde nínú náírà ẹ ṣe fi díẹ̀ tó máa fi operate náà gbọ́dọ̀ ní díẹ̀ ń bẹ́ẹ̀ èmi náà ní díẹ̀ nínú tèmi èyí tó kọ́ máa fi operate but tó bá jẹ́ pé o bá wá ní owó gidi ọmọ Nàìjíríà máa pín kò sẹ́ni tó lè dá dúró ìyá wa Janet Fashakin sọ kó tó kú àwa dẹ̀ gbà pé ikú tó kú yẹn ó tún bá wa gbé mẹ́sẹ̀gì lọ sí ibi tí ìyá wa àwọn ìyá dáadáa torí pé táwọn ìyá kan bá lọ wọ́n sacrifice ara wọn fún kankan ni ṣe rántí pé nígbà tí ìyá Ìgbòho náà jáde láyé ẹ ti gbàgbé a máa ń tètè gbàgbé ó bi ọmọ ẹ̀ pé kí ló dé kí ló ṣẹlẹ̀ òun náà ń bọ̀ ló sọ fún mi ó ti wà ní Benin ní sọ́tí lọ pọ́dún méjì mo máa ń wá sí sókà máa rí ẹ àjọ jẹun àjọ sọ̀rọ̀ èmi ò lè wá sí Benin Republic kò ń ṣe pé mo ò lè wá èmi ò fẹ́ wá kí ló ń ṣẹlẹ̀ gangan Ìgbòho ní wọ́n sì mọ́ òun mọ́lẹ̀ náà ni ẹ̀ta la máa wá fẹjọ́ sùn ẹ máa wọ àwọn ìyá dáadáa ìyá bá gbé mẹ́sẹ̀gì lọ so bẹ́ẹ̀ náà ni ìyá wa Janet ṣe máa bá wa gbé mẹ́sẹ̀gì lọ bí tó yẹ kó lọ torí pé Nàìjíríà the end ẹ̀ la wà
bóhùn ẹ̀ kò máa yín àwọn tẹ ṣẹlẹ̀ wá rẹ̀ tẹ máa ń béèrè question I don't have time because mo rí pé don ẹ wá ní tó máa kọ́ ní IBD ṣé èmi ni tó bá ń ṣe jigijigi èmi ni máa ń sọ bí tó máa fi sí who is gonna be your leader who is your leader is it the same people ṣé òmùgọ̀ nìwọ ni ṣègbè onílàákàyè ìwọ expect pé tá bá gba Yorùbá nation nísìn Tinubu ló máa wá jẹ leader wa èmi ń bèrè ni o Tinubu tó yẹ pé crime tó wà lórí ẹ̀ kò ṣe kékeré so o expect pé tá bá gba Yorùbá nation Sàràkí la máa mú kó wá jẹ governor kó wá jẹ president Sàràkí ó lè ṣé Gbẹ́ngà Daniel la máa mú àbí Ọ̀ṣọ́bà èmi ẹ máa fi làákàyè sọ̀rọ̀ who is gonna be your leader ọ̀rọ̀ mùgọ̀ nìyẹn ìwọ tó ń béèrè pé who is gonna be your leader yẹn ṣé o mọ̀ pé you are a leader torí pé Nàìjíríà ló sọ bẹ́ẹ̀ tí Nàìjíríà bá ti kó yín lómi ọbẹ̀ jẹ Yorùbá nation máa fún everybody ní right ọmọ orílẹ̀ mìíràn ṣe ń gbádùn London bóun náà ṣe máa gbádùn ni wọ́n máa ní freedom nígbà tí mo fẹ́ lọ dìbò mo sọ fún yín pé mi máa dìbò fún Labour tó o bá ṣe dáadáa tó bá tún yà á lé wọn dànù bí wọn náà ṣe máa yọ leader nìyẹn ọ̀dẹ̀ nìyẹn òmùgọ̀ nìyẹn o expect kí n máa ṣàlàyé fún ẹ èmi ò ní time yẹn you are a mumu bí lágbájá ṣe sọ mumu 200 million people àwọn tó ti wá gbàgbọ́ yẹ Yorùbá nation tó mọ̀ pé Yorùbá nation nìkan lọ́nà àbáyọ they don't need me to be calling them mumu àwọn èèyàn ń ṣe mumu mọ́ ìwọ tó ṣe ń bẹ̀rẹ̀ ṣé ìwọ tí yà ń jẹ ta ní ká yọ ẹ́ kúrò nínú ìyà nínú ìṣẹ́ nínú ewu burúkú tí gbogbo wa wà nú ẹ̀ so mo kí gbogbo àwọn ìdílé bàbá ìyá wa Janet Fashakin ètò tó ń bọ̀ ní next month ètò méjì ni celebration of life and celebration that the Yoruba will be living ẹ má jẹ́ kí a mix ẹ papọ̀ ẹ̀yin tó fẹ́ ṣe ní London nìyẹn wọ́n máa ṣe pọ̀ l'Amẹ́ríkà ìyá tó kú kò kúkú ọ̀fọ̀ ikú tó dá ló kú and she must be celebrated so tá a bá ń gbáradì lọ ní London a máa rántí ìyá wa Janet Fashakin l'Amẹ́ríkà tó bá ń ṣèkú lọ bẹ́ẹ̀ ni torí mo sọ pé níjọ́ tó ti kú kò ní expect pé kí Koiki wá lọ fọwọ́ ṣe báyìí nítorí pé ìyá yẹn ti kú no it's not going to happen so the whole celebration of life is also the same coincidence or the same timing pẹ̀lú tó ń bọ̀ ní ìlú tá à ń pè ní United Kingdom so gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá gbogbo ẹ̀yin èèyàn wa pátá látòkè délẹ̀ mo fẹ́ kó yé wa pé while we will be here in United Kingdom for the dinner I know that the same Friday they will be organizing the service of songs in New York while we will be celebrating and preparing to push out the most important rally to the world on Saturday. They would also be preparing the funeral service and entertainment and reception for the guests at 11 a.m. in New York. While we are going to be traveling, because traveling ní àwọn àtolóyè Igboho ní lọ sí Manchester, confirm. Mo lè sọ fún yín, we are going to Manchester níjọ́ Sunday. Mo kí gbogbo àwọn ìfẹ́lódún àpapọ̀. Tọ́ni ká máa kí yín. There will also be church Thanksgiving in the New York. So, gbogbo ètò ti America, it is to say that we love this our mother. Kò ní reason pé àbí wọ́n ń tako Yorùbá nation lọ́sẹ̀ no. Mo mọ̀ pé àwọn kan we always think evil. Evil ti wà láàárín àwa àkànnú wa. Gbogbo ètò tó fẹ́ ṣe l'Amẹ́ríkà fún ìyá wa is a good program. And I'm sure she will be happy that the program tá fẹ́ ṣe ní UK is also going ahead as planned. And nothing will change the whole arrangement of the UK. So tó bá ń gbá ti America lọ, which we are also going to be 6 hours ahead of them because of the time difference. Àwa máa gbá ti UK lọ. So we will start the UK with the dinner on Friday. Dinner is for paid event. Àwọn event kan wà paid ni. It has to be paid. It has to be kí ni mo sọ paid. So tó bá sọ pé paid event, that means pé wọ́n fẹ́ jẹ́ kẹ́ sanwó kẹ́ fi wá síbẹ̀. Àwọn tó lọ wò Anthony Joshua wọ́n sanwó ni. Ààrẹ ni tó san 500, ààrẹ ni tó san 30 pounds, ààrẹ ni tó san 100 pounds.
So ìjọ Friday 11th of October 2024 a máa ní dinner tí olórí ẹbí wà látàwọn ẹgbẹ́ gbóhùn sókè wálé ó máa san owó dinner gbogbo wa ó máa san owó ó ti sọ fún mi pé kò tí san tiẹ̀ ó máa san ó gbọ́dọ̀ san èmi gan tí mo dáwó nínú kọmitì wọn náà máa san owó kò sọ́fẹ̀ẹ́ ní kinní kankan torí pé a fẹ́ lọ fi wo lóyè gẹ́gẹ́ bí ìfẹ́ ta ní sí kò wá ń ṣe dandan fún gbogbo èèyàn àfọ́sí yín ẹni tó bá wò pé yes pé arákùnrin tó jà fún wa yìí arákùnrin tó dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá yìí arákùnrin tó dúró tán yìí tí kò sọ pé ìjà ọmọ Yorùbá ò ṣe é jà àwọn aláṣọ funfun àwọn èèyàn wà ń bẹ̀ àwọn aláṣọ funfun tán ní ìjà ọmọ Yorùbá ò ṣe é jà tọ́dẹ̀ ń pa wá tán jí wa gbé òun ní òun fẹ́ òun ó ní kọ́ àwọn bá ṣí òun sílẹ̀ àwọn bá ní òṣì sílẹ̀ Ọọ̀ni ní kò tí ì ṣe olóyè sílẹ̀ ẹ̀gbọ́n mi yé àwọn ọmọ Yorùbá gbogbo ẹni mo fi sọ kábíyèsí wa Ọ̀jájá the second ni wọ́n tí ì fún olóyè ní go ahead tí Ọọ̀ni bá pàṣẹ pé olóyè àsìkò tó kò sí bàbá ńlá anybody tó lè stop olóyè we will push back the agenda of the Fulani but nígbà tí Ọọ̀ni sọ pé àsìkò tí tó after the security summit so a kàn dúró kí Ọọ̀ni fún wa ní ààyè torí pé Ọọ̀ni lè communicate pẹ̀lú gbogbo àwọn ọba tó ń bẹ nílẹ̀ Yorùbá voice Ọọ̀ni is a big voice aṣífìlà forí adé torí pé tí Ọọ̀ni bá sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá lẹ́nìí gbogbo àwọn ọba tó kù wọ́n gbọ́dọ̀ accept kò ń ṣe rán àwọn ọba tí wọ́n fẹ́ máa fi àwọn ọmọ wa tọ́jú fẹ́ máa sọ fún àwọn ọlọ́pàá pé wọ́n ń dà lúrú kò sọmọ Yorùbá kankan tó ń dà lúrú kò sọmọ Yorùbá nation kankan tó jẹ́ jàgídíjàgan èyí tó bá jẹ́ olè a máa sọ fún ipò olè lélẹ̀ but for the fact that Ọọ̀ni ò tí ì fún olóyè ní go ahead lórí ọ̀rọ̀ ká push àwọn Fúlàní tó ń jí wa gbé tó ń pa wá a sì lè wà nínú Nàìjíríà but a gbọ́dọ̀ push wọn ẹ rántí summit yìí which was just some few months back a kàn dúró kí Ọọ̀ni sọ pé olóyè bóyá àwọn kan ló wá tí wọ́n lọ ń bá Ọọ̀ni lẹ́yìn pé ẹ má fún olóyè láyè kẹjẹ kó pa wá dáadáa I don't know I don't have any information to that but what I know is that this man arákùnrin tẹ́ ń rí ṣe ń rí dáadáa pẹ̀lú lẹ̀ nígbà tó wá kí mi ní London nìyẹn nígbà tó gbórí wọlé pé òun gbọ́dọ̀ wá kí ẹni tó jẹ́ agbẹnusọ òun kódà àwọn kan bínú pé olóyè ṣe lè wọ London nítorí ẹ máa ṣe sùúrù gbogbo ilẹ̀ máa láǹfààní àti rí olóyè èyí tó bá jẹ́ pé dínà ni mo kí ẹ láti gbogbo Dustin lọ́hùn amọ́dẹ́májà tó di gbogbo hackney tó bá náà tó di hackney mú amọ́dẹ́májà ni ẹ̀gbọ́n wa dáadáa Mushin one mo kí gbogbo àwọn ọmọ Mushin tó ń bọ̀ àwọn èèyàn ń bọ̀ fún rálì ẹ̀yìn ṣẹ̀rù pa amọ́dẹ́májà máa wà ní UK olóyè máa wà ní London kò ní tẹ̀lé ni no ó tún fi owó sílẹ̀ tó ń ṣe owó kékeré àkí bàbá yẹn dáadáa mo kí gbogbo àwọn tó jẹ́ ẹgbẹ́ lóríṣiríṣi àtẹnitá bá sọ̀rọ̀ àtẹnitá bá sọ̀rọ̀ gbogbo yín la pè pé ẹ wá yọjú olóyè pé wá represent bàbá Akíntóyè ni ẹ gbọ́ mi dáadáa àwọn kan ní kí bàbá wá n tí bàbá bá lè ṣe á rán ọmọ ẹ lọ ọmọ lolóyè jẹ́ sí bàbá Akíntóyè so ọmọ ló ń bọ̀ ó dẹ̀ ti dé tán kò dẹ̀ ní sẹ́ni tó máa wá sí rálì tí kò ní ní engagement pẹ̀lú bàbá ẹ̀ òun kò ó dà pé ìmọ̀pọ̀ lóye gan like picture mo kàn rán aṣọ ẹ̀fún yìí ni olóye wàá sáré yọ tiẹ̀ fóònù ẹ̀ wàá ṣe selfie ṣẹ́rí nínú airport yẹn bọ̀bọ̀ kan shadow ó ní CSI lélẹ́yìí mo ní bẹ́ẹ̀ ni ó ní kó ìgbésẹ̀ kèmí sáré ya picture kẹ́ tó ṣe fídíò yín o mo ní ẹ̀dá CSI mo ní ó ní ká lò ní dá Ìgbòho mọ̀ àwa ń kí Ìgbòho à ń kí àwọn ìyàwó ẹ̀ torí pé bí ìyàwó èèyàn bá sọ pé kò lè ṣe tó ń ṣe kò sí nǹkan tẹ́ lè ṣe sí o a dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó wọn a dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ wọn a dúpẹ́ lórí gbogbo ìdílé wọn mo kí Mr Wisdom àwa kí ọba ìlú Ìgbòho àwọn ọba tó dúró pé Buhari ò lè pọnmọ mọ́ wa lọ́wọ́ gbogbo tó bá gbà gbogbo òòṣà tó bá ń bẹ nínú Ìgbòho ló gbé jáde pé ẹ bá máa pààyàn kò ń ṣe bíi ti Ìgbòho ikú kan ni wá bá wa pa
gbogbo ẹ̀yin tẹ́ wá mú àdúrà gbà ẹ bẹ̀rẹ̀ sí bọ́ sínú àdúrà pé títí tá máa fi ríjọ́ yẹn kò gbọ́dọ̀ sí nǹkankan tó gbọ́dọ̀ yẹ àdúrà ni èèyàn á máa wọnú àdúrà pẹ̀lú ìjà àwọn àdúrà kan wà bí ìjà ni ṣe mọ̀ pé bẹ́ẹ̀ mi náà ṣe wà lórí bíbá ẹni sìn bí ìjà ni mi máa ń dúró èmi dúró gan ni pé fún mo sọ fún mọ́mísí mi pé ṣé kí n bẹ mo wà lọ́dọ̀ mọ́mísí mi níjẹta ìyá ẹ ní ṣe sùúrù díẹ̀ ọmọ yìí náà má máa ṣe sùúrù ẹ má yẹ kí n sọ yẹn lórí social media nígbà tí mo sọ fún mọ́mísí mi pé báyìí mọ́mísí mi ṣiṣẹ́ sùúrù díẹ̀ ó mọ orú ọmọ tó bí mo wá kí gbogbo ẹ̀yin ìyá yẹn ẹ bá wa bọ́ sínú àdúrà celestial níyìn ni ẹ tàbẹ́là pé ní iyì tá a fẹ́ ṣe ní UK yẹn ó jẹ́ iyì tó máa ranná tó máa bring the final straw of Nigeria torí pé something will trigger ṣé ẹgbọ́n kan tí má là sọ Arẹwà sọ iyì tá a fẹ́ ṣe ní UK yẹn bí a sọ́tà ló máa sọ̀rọ̀ jáde pé kólúkálukú máa lọ bóyá Sultan of Sokoto ló sì máa sọ̀rọ̀ pé kólúkálukú máa lọ èyí tájọ bára wa ṣe ti tó self-determination kì í ṣe crime. àwọn ọ̀wá bá Tinubu jà bí gẹ́gẹ́ bí bàbá wa Professor ADEBANJI Akintoye ṣe máa ń sọ he is a professor he knows that you don't need to fight. Diplomacy la fẹ́ bá Tinubu fà bó wá kù sọ́wọ́ Tinubu bóyá ó máa allow the dissolution of Nigeria or not but something will lead to something. Àwọn Sowore sọ pé there will be fearless October 1st ó lè fa sùrùtù tó lè fa yánpọnyánrin tó lè dájà lẹ̀. Kò ṣe ní Nàìjíríà bí Ọbásanjọ́ ṣe sọ bàbá ṣe burúkú yẹn ó kàn jókòó lórí nǹkan kan tó fi explode ni ó kàn dúró kíyàn kan fi atẹ́gùn sí ni he might not be the Biafra of the Yoruba nation campaigners. Àwọn Sowore gan lè dá wàhálà lẹ̀ nínú Nàìjíríà I am telling you. Àwọn gúrùpù Sowore àwọn Tòǹpólò wà ń bẹ̀ àwọn Àsádídòkúbọ̀ wà ń bẹ̀ there is too many stakeholders in Nigeria and the country is boiling and is boiling on a very very kódà the speed tí Nigeria fi ń boil nísìn ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ to slow down people are angry people are upset people are pained kan fún yàn kan ní prison sentence kó wà ní apartment kó máa ṣe fàájì inú Nigeria náà ni. So mo kí bàbá wa Professor Banji Akintoye mo kí wọn pé wọ́n kú àdúrótì wọ́n kú ìfẹ́ tó ní síran wọn wọ́n kú ibi tó kù sí tó fẹ́ gbá bàbá Awólọ́wọ̀ gbedélẹ̀ torí pé bàbá Awólọ́wọ̀ lóòótọ́ a máa mú bàbá yẹn pé àwọn gọ́vnà yìí èyàn olóṣèlú yìí ẹ wá ń jẹ́ kíyà máa jẹ àwọn ọmọ wa àwa rí ọmọ Yorùbá tó fẹ́ ta ọmọ oníkan fóun ní mobile phone nílẹ̀ Yorùbá àwa bẹ̀rẹ̀ sí lóríṣiríṣi tí a gbọ́ rí ní tá a rí rí but it can be corrected and what can correct it is called self-determination. So mo lọ bẹ́ẹ̀ we start the program to say a very good afternoon, a very good evening and welcome to Yoruba Nation campaign program. There are many programs on social media. Èmi náà máa ń wò wọ́n. But tá bá jókòó sí bíbá, à ń sọ nípa self-determination, which is an inalienable right, and that right must be respected. Even ọ̀gá wa terrorist man, VP, ẹ̀gbọ́n tó sọ ní United Nations, ó ní kó fún àwọn Palestinian láyè kó máa bá tiwọn lọ kó fún wọn ní independent country àmọ́ èyí tó wà lábẹ́ nose kò tí ì rí sọ sí but something will lead to something I can always tell you but what we cannot do is a lè gba Yorùbá nation láì mú tàjẹ̀ púpọ̀ sílẹ̀ kò ń jẹ́ pé kò ní sí àmọ́ bàbá yìí sọ pé Koiki ó possible pé ká gba Yorùbá nation kí wàhálà má ṣẹlẹ̀ púpọ̀ ẹja gbọ́n tí bàbá yìí sọ. Gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá ẹ mọ̀ jẹ́ kí a fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ mọ̀ jẹ́ ká bú ọba mọ́ ẹ mọ̀ jẹ́ ká bú jòyè mọ́ nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwa ń kọ́kọ́ ń bú ọba tá à ń bú jòyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí bọ́mọ pẹ́rẹ́ àmì padà ẹ mọ̀ jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ mọ̀ bolóṣèlú kankan ẹ̀rù kálukú ń bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè ò lè sọ ẹ jẹ́ ká ronú
ẹ má jẹ́ ká bá àwọn bàbá jà mọ́ ẹ má jẹ́ abú wọn mọ́ ẹ má jẹ́ àṣẹ wọn àwọn ará pẹ̀lú wọn àwọn àgbà tó bá jó lóṣèlú tá a bá fẹ́ kọ́ wọn rẹ̀ wá lọ́wọ́ á pè wọn mọ́ra á gbé wọn mọ́ra ni à ní bú wọn mọ́ ẹ má jẹ́ àṣejẹ̀gbọ́n ẹ má jẹ́ àdàlúrú a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́ mo lọ písù torí pé olówó lèmi náà tí ò bá sólówó lára ń dì mọ́ gbogbo nǹkan tọ́lọ́run fún yàn lọ́lọ́run fún mi mi ṣe tálákà tó dé pé mo dìde fúnjà Yorùbá big man ni mí àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pé sọ́wọ́ lè mi mò ń fẹ́ ni kí n sọ yìí tí mo fẹ́ mo ní ìsọ̀rọ̀ owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ Ìgbòho kí n gbéra kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba Ìgbòho mò ń lọ ọ̀dọ̀ oníbodè of Ìgbòho kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá wa mọ́tò kí n mọ́ rìn bọ̀ kí Fúlàní mọ́ dá mi dúró títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn kí n mọ́ gbé lọ àwọn bàbá wo lè lóko mọ́ wọn ò lè lódò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wa lẹ̀ ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa ẹ ṣé mo dúpẹ́ Jésù Olúwa wa. You don't want to miss the next one that is coming in October. This was in 2022 without CSI. Even though after 2x2 day, tó fẹ́ wá dà gbogbo nǹkan rú, Yoruba nation she hold the ground. Ẹ gbọ́ mi dáadáa. This was 2022. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá ìwé tó bá lọ gbé fídíò yìí jáde èmi gan tẹ̀ mọ́bí tó wà mọ́. I can confirm officially pé 25-meter flag tẹ̀ ń rí yẹn ta gbé lọ sí Nàìjíríà ó ti wà ní UK. Mo dúpẹ́ lọ́wọ́ ìfẹ́lódún àpapọ̀ látòrí president ọmọọba Adéwálé àti the vice president Kentos Abẹ́bí. Àwọn ìyá yẹn ṣiṣẹ́ round the clock. Alhaja Queen Ara. Even my mom, Màmá wa Wóníyì, Akínpẹ̀lú, mélòó la fẹ́ dárúkọ Gbẹ̀du. 24 hours la fi ń ṣiṣẹ́. Mo order high vest màá ní kó gbé wá fún mi lókè nísìn. Àná tá à ń ṣe meeting la order nínú ilé yìí wọ́n ti gbèdé láàárọ̀ yìí 20 pieces. So ẹni tó bá mọ̀ pé ìwọ náà fẹ́ jẹ́ kí wọ́n capture ẹ kọ́ lè máa ṣèrántí pé nígbà ṣe rántí pé àwọn picture kan wà tá a rí ní 1960 something bí a ogun Biafra tó ya picture yẹn tó sì rí surface. Ìwọ náà wá jẹ́ kí wọ́n rójú ẹ̀ capture ẹ jẹ́ kó rójú yín capture mọ̀ sí mi náà nìyẹn bẹ́ẹ̀ àtàlájà Queen Ara. Mo kí ìyá wa Ajala, mo kí gbogbo àwọn ẹ̀gbọ́n mi, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Luton. Ó fẹ́ miss October 12. No. Ẹ fẹ́ miss ẹ̀. I am not joking. For the fact that pé CSI gangan máa wà nínú UK, Ṣọlá kò gbọdọ̀ kú, mo kí ẹ. Mo kí ọba Ògbóni. Ẹ kò lè think of it. Ẹ kò lè imagine what the atmosphere will look like. What it will look at the tó wá fẹ́ gbẹ́jọ́ nìyẹn. Kò ṣe short route a fẹ́ gbà nísìn. A fẹ́ gbé láti a very long route. Ìyẹn la ṣe gba bọ́ọ̀sì fẹ́yìn ìyá wa. Ẹ̀yin àgbàlagbà. Ẹ gbọ́dọ̀ jẹ́ ká mọ̀ yín. Ká lè kọrúkọ yín sílẹ̀. Torí 72 péré ni bọ́ọ̀sì yẹn máa gbé. Kò sí overlapping nínú ẹ̀. Kò sí overlapping.
èèyàn kan náà fẹ́ ra big star fún mi tábà wá mo big star kílẹ̀ máa fi rọ́pò ẹ̀ báyìí mo kí ẹ ṣe gan ni a máa ṣí phone line fún yín mo kí ìyàwó mi náà dáadáa ó kù rọ́jú kò easy kí èèyàn máa jágbénu lé lójoojúmọ́ báyìí ó ti gba kámú mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó ẹ má bínú sí ìwé ìṣùmá kí ìwọ tó bá wá ní fóònù tó da níjọ́ yẹn gbogbo wa la máa go live everybody gbọ́dọ̀ go live ṣẹ̀rí flag tẹ́ ń rí níwájú yìí mo kí sister Bukky dáadáa flag yẹn ti wà bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí ó ti wà nínú Manchester kábíyèsí Elédùmarè àwọn ìyá yìí wọ́n gbìyànjú wọ́n ní Koiki níbo ni flag yẹn wà mo ní àti gbé lọ Nàìjíríà wọ́n ní ṣàlè rèé ó ta lè ṣe mí mo ní yẹn máa pẹ́ àbúkẹ́ wọ́n ní lápapọ̀ ló wà Nàìjíríà mo ní mo sì kí ẹ̀ dáadáa náà ni mo fẹ́ kí DSS lọ gbé ní bá pe Nàìjíríà pé flag yẹn ẹ lọ jù síbi báyìí mo lè confam fún yín officially pé this flag ó ti padà wọ UK kódà wàá gbà níjọ́ yẹn ẹ̀yin kan tẹ́tí wá lọ tẹ́tí ṣọ́kù lọ this could be an opportunity to bridge the gap but ẹ gbọ́dọ̀ rántí pé leader kan la ní tẹ́ ẹ bá ti gbà pé leader kan la ní kò sí point ẹ lè máa wò mí lórí social media mo mọ̀ kẹ́ máa tan fóònù yẹn ẹ máa wò ẹ máa jí wa wò èmi mọ̀ kẹ́ máa ṣe yẹn ẹ lè decide pé ẹ tún wa wò but the only thing ni pé ẹni tó bá feel pé okay ṣẹ́rí pé picture 2x2 wà níbẹ̀ this was when we thought she was with us a mọ̀ pé bàbá òsín wíwèrè ni so gbogbo ẹ̀yin tí ẹ bá gbà fún olóyè Ìgbòho àti bàbá Akintoye tí ẹ dispute wọn tí ẹ sọ pé kí ló kàn yín àbọ̀lóyè ṣe àwọn òbólóyè ṣe any right láti sọ pé ẹ̀bọ̀lóyè ṣe but àwa yìí olóyè àti bàbá Akintoye là ń bá ṣe o olóyè àti bàbá Akintoye àti YSDM là ń bá ṣe tó o bá ti lè accept yẹn it's fine ọmọ Yorùbá nìyẹn ẹ̀yin náà lè máa ṣe gbogbo kódà ẹ̀yin kan lè ṣe rally ti yín ẹ̀yin náà lè ṣe anything but the fact remain that lórí Yorùbá nation a sọ tàwọn Afẹ́nifẹ́re o a sọ pé leader Yorùbá gbogbo lẹ Yorùbá o but on the self determination tá gbé dání àti lórí ìrìn àjò tá fẹ́ ṣe ní on the 12 gbogbo ẹni tó bá tẹ̀ mọ́lẹ̀ níjọ́ yẹn má fi ṣèbínú tá bá wá jẹ́ pé ẹni tó ń tẹ̀yàn mọ́lẹ̀ yẹn ó ń ṣe deliberately a máa fà á lọ́lọ́pàá lọ́wọ́ ni o eléyìí ń ṣe pé ọmọ Yorùbá ni o ẹ fi sílẹ̀ níjọ́ yẹn o má wàá dabẹ̀rù o a máa fà á lé ọlọ́pàá lọ́wọ́ òun bọ́ ọlọ́pàá lọ nìyẹn wọ́n máa kọ́kọ́ wàájọ máa lọ yanjú ẹ̀ èmi àdẹ́díjọ́ kejì èmi á pàdé ẹ ní court àjọ máa pàdé ní court torí wàá wá sọ bóyá nígbà tá à ń announce ní bíbà bí abíbà gẹ́gẹ́ bí Nàìjíríà kò sí any form of intimidation it's gonna be lively there will be a lot of people and we must also understand that ibi tó bá ní ká gbà ẹ rántí o mo mọ̀ pé ọmọlúàbí ní gbogbo wa tó bá ti ní ká rìn báyìí ká rìn bẹ́ẹ̀ tó bá ní ká lọ báyìí and that is exactly what we expect but lẹ́ẹ̀kan sí gbogbo ẹni tó ò bá gbà tán fún bàbá Akintoye tó dẹ̀ ti jẹ́ pé àjọ ń ṣe tẹ́lẹ̀ ẹ ti wá yàbàrà lọ báwọn àwọn tó náà ti gba country bí ẹ wà ṣé country wọn wà lábẹ́ UN lẹ́ jàgbàjàgbà mo kíyà mi comfort ológun jà àwọn ìyá dáadáa àwọn ìyá kan wà gbogbo àjọ wà nínú rally yìí ni wọ́n ti ṣọ́kù lọ mo kí Fágbémilékè àjọ mo ti rí ojú wọn àwọn tájọ wà nínú rally mo kàn fi máa dárúkọ ni kó má dàbí pé Koiki wàhálà tí ẹ ṣe wá pọ̀ báyìí mo ti rí ojú wọn wọ́n ti kúrò lórí réèsì yìí wọ́n ti tẹ̀lé 2x2 lọ gbogbo àwọn ìyá Dublin yẹn àgbójú wọn mọ́ àrí wọn mọ́ ojú ti gbogbo wọn nígbà táwọn sọ fún wọn pé lóòótọ́ yes ó jẹ́ ká gba Yorùbá nation lánàá but we are talking about so many things tó lè dìímú ó dẹ̀ need a lot of owó ló fi ń ṣe ẹgbẹ́ owó ló fi ń ṣe Yorùbá nation kò ń ṣẹnu so mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbáradì ṣe wá rà wá tá wà ní UK tẹ́ bá ní any reason pé lè wá kò sí nǹkan tá lè ṣe sí we can't stop that sometimes èèyàn lè náà fẹ́ wá kí nǹkan ṣẹlẹ̀ níjọ́ yẹn that is paid mo kí bàbá wa náà sí bàbá wa màá rántí orúkọ wọn mo káàkiri gbogbo ẹ̀yin tí àtàwọn tó máa lùlù fún wa o àtẹni tó máa gbé oríṣiríṣi bánà láti ṣe tó ti dé bẹ́ẹ̀ ni káàpì àmìyàmíyà kékeré làwọn kéékèèké tẹ rí yẹn a máa fakọyọ ìfẹ́ lódùn wa ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé títí tá a máa fi ṣe rálì yẹn tán
a máa fi kúrò ní Manchester tí olóyè máa fi máa padà lọ sí Germany a máa ṣègbówó fún wọn bọ̀ níjọ́ tá bá ti parí program yẹn ìjọ́ ti bá tún jáde pé ẹ donate owó fún Ìfẹ́lódùn ẹ comment síbẹ̀ pé Koiki bí wọn náà ló sọ pé ò ní gbowó fún wọn mọ́ but for now we will continue to raise the money wọ́n ní account wọ́n ní naira account wọ́n ní UK account ẹni tó bá ní Koiki á kàn fi support àti gba bọ́ọ̀sì o àníkẹ́ wá dáwó bọ́ọ̀sì o ẹni because dáná àwọn kan máa ní ẹ Koiki ti ń gbowó bọ́ọ̀sì à ń gbọ́ owó rally kò síbi kankan tó ti kódà Donald Trump ń gbowó lọ́wọ́ àwọn aráàlú pé ó fẹ́ fi win election ẹ̀ Kamala Harris wọ́n raise owó fún ẹ má jẹ́ káwọn kan sọ pé wọ́n raise owó àwọn èèyàn mọ bó ṣe ń lọ àwọn èèyàn mọ bó ṣe ń lọ torí pé owó lọmọ Yorùbá máa ná a máa fi délẹ̀ lérí a máa náwó a máa nọ́ra a máa ṣe prayer a dẹ̀ máa ṣe ìgbìyànjú olóyè tó ń bọ̀ náà ó fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan sílẹ̀ is a very busy engaged man and for him to be flying in we must appreciate him mo kí brother mi tó ń bọ̀ láti Amẹ́ríkà a máa dàbí pé òun nìkan mo kí Prophet Ológunolúwa náà àwọn ni youth leader Omeyo ni home based youth leader but Prophet Ológunolúwa wọ́n máa dé sí UK lágbọ́rọ̀ náà fún rally ṣé kí n tún máa sọ àwọn tó tún ń bọ̀ láti Amẹ́ríkà wọ́n ní kí n má dárúkọ gbogbo wọn tán mo kí Almaroof ẹ̀gbọ́n mi dáadáa ṣé ká tún dárúkọ gbogbo wọn ló ń bọ̀ ilẹ̀ máa kún easy ti ra ticket òun ti confam wàlátà ó ti sá lọ sàlẹ̀ mo tẹ̀mọ̀ bí ó ń jẹun nísàlẹ̀ ni a ní kájọ jẹ àṣe program ni ó ti lọ sísàlẹ̀ kò wá sókè mọ́ wàlátà náà máa wà lórí ìjókòó gbogbo ọmọ Yorùbá tó ń bẹ ní UK Koiki pè mí kájọ sọ̀rọ̀ ṣe jẹ́ ká ṣe sùúrù gbogbo èèyàn mélòó la fẹ́ pè ẹni tó bá ti gbọ́ pọ́fẹ́ ẹni tó bá wá gbọ́ rárá a jẹ́ pé èyí fa gbùgbù ẹ̀ mọ́ èmi nìyẹn bẹ́ẹ̀ yẹn ẹ̀rẹ́ mi náà èmi náà mo kí ẹ̀gbọ́n mi mo kí gbogbo ẹ̀yin èèyàn mo kí Azeez Gbadéṣeré láti Miami ni èmi ni máa lọ pàdé ẹ̀ lẹ́pọ̀ lágbára Ọlọ́run èmi ni máa lọ gbé lẹ́pọ̀t a máa wọ train a máa wọ bọ́ọ̀sì ni àárín ìdílé ìkànnì méjèèjì adélé padà mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbáradì fún ìgbìyànjú pé Koiki ẹ jẹ́ kó sú yín Koiki mọ́mí mi kan pè mí wọ́n náà kan sì ń sọ̀rọ̀ Koiki láìda àwọn tó ń ṣiṣẹ́ lẹ́nhs mo ní no problem tó bá yá gbogbo alamajọ jẹ breakfast torí pé tá bá jókòó tẹ́ ẹ̀ ń sọ pé wọ́n ń gbọ́ ẹ̀ ń gbọ́ this ẹ̀ ń gbọ́ that ẹ̀ wá ń fìyẹn react ẹ ti gbàgbé pé I've lived there for 24 years bí ṣe máa ń sọ 1998 ni mo wọ̀ lùi and I'm proud to have lived in this country up to today. UK is a great country àfi tá a bá ń parọ́ fúnra wa ìlú tó ń fáwọn ọmọ lówó ẹ mọ̀ pé ìlú tó ń fáwọn ọmọ lówó kò easy torí pé tó bá yẹ pé Nàìjíríà ń fún gbogbo àwọn tó wà lówó wọ́n fún wọn lówó nílé ni ìnáwó díẹ̀díẹ̀ la máa ṣe sílé equivalent of 50,000 naira làwọn ọmọ wa ń gbà ní UK but a lè wá sọ pé torí pé àwa wà comfortable ẹ wá náà ń gbọ́ this ẹ ń gbọ́ that ìyẹn ọ̀pọ̀ mi o ní tó bá àwọn olúkálukú ló lè sọ ẹ̀yin lẹ́nu ẹnu yín but in tí ẹ lè stop ni pé ẹ lè stop ìrìn àjò tí mo gbé dání náà ẹ lè stop ẹ lè complain ẹ lè mourn Koiki yẹn ṣé òun nìkan ni bẹ́ẹ̀ ni òun nìkan ni mo sọ fún yín pé journalist tó dáńtọ́ ni mí èmi ò ń ṣe blogger mo máa ń sọ fún yín journalist ni mí èmi náà dẹ̀ láwọn mentor tó jẹ́ pé àwọn àgbàlagbà journalist. So one thing we got to understand is that we are doing this because we love our people. And we must continue to love our people. We must continue to love our people. Wrong timing. Mo wà lórí program. Láti pè mọ́. So àwọn èèyàn wa gbọ́dọ̀ understand. Wọ́n gbọ́dọ̀ understand ìgbìyànjú pé àwa tá à ń ṣe yìí àfẹ́jẹ́ kó sú wa ni. Kò dẹ̀ ní sú wa, kò ní rẹ̀wà. Kò dẹ̀ sẹ́ni kankan tó lè stop Yorùbá nation. Tó fẹ́ sọ̀rọ̀ ní ẹ gbóhùn sókè kíákíá kò dẹ̀ má pè mọ́. Gbóhùn sókè kò kí àwọn ará lé. Gbóhùn sókè wọ́n ń gbọ́ ẹ Black Ebony. Ó ti lọ. Ó ti jágbe mọ́. So ẹ̀yin èèyàn wa, mo kí gbogbo wa. Ẹ má wá jẹ́ kí ẹnì kankan kan sọ fún yín pé Nàìjíríà ṣì ní hope. The last hope of Nigeria. Hope Nigeria kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ mọ́. The country is dead and it is dead forever. And the only thing that is doing now is
we are about to bury it. So, imagine, mo kí sister mi yẹn náà mo rántí orúkọ wọn mọ́. Àwọn yẹn ajújọ lọ sí Liverpool ni. Ẹ jẹ́ wojú àwọn tó wà ńbẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wá sí rally yìí, tẹ́ wá sọ pé ó ti sú yín. Òye ọ̀rọ̀ Yorùbá nation yóò yé yín mọ́. Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. There is always conservative government was running the show for 10 years. Kó tó di pé Labour gbàjọba mọ́ wọn lọ́wọ́. A máa gba ara wa kúrò nínú Nàìjíríà, but a gbọ́dọ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú. So ká tó máa tẹ̀síwájú, wá àtàbá ń gbọ́lé, ẹ jẹ́ ká kí Bishop Adesina. Bishop Adesina pé a bẹ̀rẹ̀ Yorùbá nation ní towards the ending of 2019. Straight away ni mo ti get Bishop Adesina ní communication ti bẹ̀rẹ̀. Àmọ́ra rílẹ̀ tó lọ́tọ̀. But Yorùbá nation ó sọ gbogbo wa di family kan until tí infiltration àtàwọn tó ń wọṣọ funfun tán ní àwọn ò kì í ṣe ọmọ Yorùbá délẹ̀. Torí pé téèyàn bá jẹ́ ọmọ Yorùbá, ó gbọ́dọ̀ máa sọ pé àti ìjà fọmọ Yorùbá ó kù díẹ̀ káàtó. Bishop Adesina was a man that came in light of this Yorùbá nation. Àmọ́ the like one reason tí mo ṣe tèmi àti wọ́n ṣe click quickly ni pé èmi mọ̀ nípa astrology, mo lè máa ṣe, but mo súnmọ́ Clyde. Clyde ti wá ṣe wá, ó ti wá ṣe wá sí fáwa, ẹni tó jẹ́ astrologer, ó ti wá ṣe wá sí fún wa rí mọ́ṣáláṣí. Mo ti tẹ̀lé Clyde because builder ni. Mo ti tẹ̀lé dé oríṣiríṣi church tó jẹ́ táwọn Yorùbá ní Romford, àwọn Celestial Church wà níbẹ̀, torí àjọ máa ń faṣẹ́ níbẹ̀ nígbà yẹn ni. Builder ni tó mọṣẹ́ gidi gan. So when Bishop Adesina came to life, tó bẹ̀rẹ̀ sí sọ pé Yorùbá nation àwọn wá ń gbé lọ from another angle. Èmi àti wọn click straight away. Mo wá dúpẹ́ pé nígbà tí mo lọ́lé ní 2021, it was a privilege. Tó bá yẹ pé mo lọ́lé nígbà tí mo lọ́lé ní 2021 yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mò ń jókòó sọ pé tí mò ń sọ nísìn, ṣe lá máa dùn mí pé ṣe mọ̀ pé nǹkan kan wà, ìyẹn la ti sọ pé àfẹni tí ìdí kan àbí ìdí kejì, please dẹ̀ wà, ẹ jẹ́ n gbé picture please yẹn náà sí orí screen kẹ́ lè máa rí. Gbogbo ẹni tó bá fẹ́ ra please £25 ni. Kò tówó tá a fi ń jẹ bọ́gà àwọn ọmọ Oòduà ká tó wọlé. Wọ́n ti ná £9 lọ́wọ́ mi ní pé ká ra nǹkan yìí náà ni, Ọlọ́run kó ṣàánú àwọn ọmọ wa. Tó bá dẹ̀ ní pé òòrà báyìí, even though oúnjẹ wà nílé, but àwọn ọmọ kéékèèké, they still want to have something, torí pé bí ìlú ìṣeré nìyẹn, kò sí nǹkan tá a máa ṣe sí yẹn. So ẹni tó bá láǹfààní pé òun náà fẹ́ wọ orú fleece tí à ń fi ń polongo yìí, tá à ń polówó yìí, ẹ lè rà á. Ẹni tó bá wá nóhun ò rà, òun ní aṣọ tó dáa tóun máa wọ̀, tí kò tẹ́ ṣe Yorùbá nation, ẹ máa wọ̀ bọ̀. Gbogbo ẹ̀ náà ló wọlé, kò sí aṣọ kan tẹ́ fẹ́ wọ̀ wá tí kò wà acceptable. And for the dinner, àmú pé aṣọ kan lẹ gbọ́dọ̀ wọ, gbogbo tó bá ń wọ olúkálukú ni kó wọ̀ wá fún dinner, according to the organizing committee. Mo ń try láti wá picture màá mú yẹn jáde nísìnyí minute. So what we're gonna do tonight is I'm gonna open the phone line fún gbogbo ẹni tó bá fẹ́ pè wọlé. Mo fẹ́ kẹ́ darapọ̀ mọ́ ètò yìí. Ọ̀nà mẹ́ta ni mo fẹ́ kájọ wò. Shetima a fẹ́ send message sí láti UK pé ṣó mọ̀ pé ó lọ sí UN. Òun sọ pé self-determination wà fún àwọn Palestinian. Kí ló wá dé táwa Yorùbá náà sọ pé a fẹ́ self-determination tí ẹ sọ̀rọ̀ sí ìwà àti ọ̀gá ẹ Tinubu ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kí ni ẹ̀yin rò lọ́kàn pé ta bá ní ká dákẹ́ pé torí pé gbogbo ẹ̀ ló dákẹ́ báyìí, torí àwọn kan ló dákẹ́, a dẹ̀ ti wá fẹ́ gbé Yorùbá nation dìde díẹ̀ padà pé ká tẹ̀ gbójú ẹ̀ pé torí pé àwọn kan ṣe ni wọ́n rò pé ó gbọ́dọ̀ máa jẹ́ activities rally nìkan. Wọ́n ti gbàgbé pé there has to be a lot of I don't want to use the word on the ground, what we call diplomacy, because the world, look, there is a lot of diplomacy ló ń lọ lọ́wọ́lọ́wọ́ ní UN. Ṣé mọ̀ pé wọ́n ń bẹ àwọn Lebanon àti Israel pé cause ceasefire. I don't think most of you are watching that development. And the reason is because if there is no ceasefire mean pé kó dájà dúró díẹ̀, the world will be
ungovernable place. Tí wàhálà bá bẹ̀rẹ̀ ní Nàìjíríà, tí Tinubu ò bá allow self-determination, tí wàhálà bá bẹ̀rẹ̀ lálá, tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn Sowore, tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn Elza, àwọn èèyàn rò pé àwa nìkan ni àwọn ọ̀dá wàhálà lẹ́ o, but crisis máa ṣẹlẹ̀. I've told you that. And we must prepare for the fallout of Nigeria. So what I'm trying to explain to a lot of us is that we must understand that the UK is a significant part of Nigeria. Kò dẹ̀ sí nǹkan tá a bá ṣe ní UK, ó ní a ripple effect. Bẹ́ẹ̀ ni wọ́n ní kẹ́ dress appropriately. Ẹ ṣe gan ni ìyá wa Ọlájíre Kókà. Ó ṣe pé kẹ́ wá gbé gbogbo ọmú jáde wá sí rally o. Bó tutù bá tẹ̀ mú gan, which I don't, àmọ́ bí weather ṣe máa rí, but àìtí ni wọ winter tán dílẹ̀. So but let's dress appropriately gẹ́gẹ́ bí ọmọlúwàbí. Ẹni tó bá lè wọ aṣọ òkè, ẹ ṣáà rí gbogbo ilé ìta ṣe rí pé àwọn èèyàn ṣe dress. Mo kí brother mi tó wà ní ọwọ́ ẹ̀gbẹ́ yẹn náà tí wọ́n ti sọ̀rọ̀ kọjá lẹ́nu. Àwọn yẹn máa tètè dé níjọ rally, ó ń bọ̀ fún dinner. Mo dẹ̀ sọ pé àwọn kan wà a máa need fún volunteer. Ẹ gbọ́dọ̀ fira yín sílẹ̀ fún wa. Tẹ bá débẹ̀ níjọ́ yẹn, tẹ bá ní Koiki, mo volunteer ara mi, àfún yín ní high vis vest, ẹ wọ̀ sára, ẹ wọ̀ sórí nǹkan tẹ wọ̀. Ẹ máa bá wa monitor àwọn tó fẹ́ bọ́ sójú títì kan sún sẹ́gbẹ̀ẹ́, a ní lọ lórí pavement, but a máa lọ lẹ́gbẹ̀ẹ́. Àdé máa fún ààyè fún mọ́tò. Gbogbo ibi tó bá dẹ̀ ní kára máa rìn sí náà ní ká rìn sí. Mo bẹ̀ wá. So bí yẹn ṣe lọ nìyẹn. So the line is open. A padà sórí that particular ìkọ̀mọ̀kẹ́kẹ́ rí number. So I want us to call in and let's engage tonight. There is the power of the media. Òun ni topic tá à ń discuss lọ ní wiki. The power of the media. Role tí media ń play ó wà very very unique and important. Kò dẹ̀ sí gbogbo ibi tí ìlú kan wà tó nílò media bó bá ṣe wù wọ́n. Àwa náà gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé media wa tó ń pè ní Yorùbá World Media àti àwọn ọ̀pọ̀lọpọ̀ independent media tó darapọ̀ mọ́ wọn tó dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun can liberate us. Many people might not understand what it means when it comes to media. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa, òṣèpá àti máa dárúkọ yín kọ́ ní issue, but a kí yín. But tẹ́yìn náà bá wá ní nǹkan tẹ́ fẹ́ bá wa sọ, nọ́mbà tẹ́ fẹ́ pè yín, òun náà nìyẹn. Bóyá nǹkankan wà tí ẹ ti ń rò lọ́kàn pé Koiki, ọ̀rọ̀ kan yé mi ní especially lórí event tó ń bọ̀ ní New York fún ti ìyá wa Janet ni, àbí ti UK ni, àbí some other activities. Ẹ pè wá, aṣọ yẹn náà lẹ́ ń rí yẹn. Ẹ lè gbà ní Peckham àbí East Street, but a gbọ́dọ̀ fún yín ní code. Tẹ máa fi píkẹ̀ lẹ́yìn ìgbà tẹ bá sanwó is £25. Ẹ̀yin tẹ́ ń sọ pé Koiki ṣé kò tíì sí ní Nàìjíríà for now, UK nìkan ló ṣì wà available, kò tíì dé Nàìjíríà. Tó bá dé Nàìjíríà, á jẹ́ kẹ́ gbọ́. So if you have questions, ẹ fi sínú comment section and let's see how we can also answer them as well. Mo kí Juliet, mo kí àwa Grace Elúṣòótọ́, kákọ̀ kí yín bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Daniel Adéyẹmí, mo kí yín. Mo kí brother mi Ọlánipẹ̀kun Wealthy Plenty. Mo kí olórí ẹbí Wàlátà, ó wà nísàlẹ̀, oúnjẹ tọ̀ìtọ̀ì nísàlẹ̀. Mo kí brother mi Jẹ́jẹ́ Ventures. Mo mọ̀ pé ẹ̀mí yín wà pé kẹ́ wà ní Nàìjíríà, kẹ́ wà ní UK, bẹ́ẹ̀ máa rántí pé olóyè náà wà pẹ̀lẹ́yìn náà títí di bẹ́ẹ̀ wákàtí àṣàmọ̀ pé olóyè wà nílé nísìn. Púpọ̀ nínú náà dẹ̀ lásẹ̀sẹ̀ lọ ń kí olóyè. So ẹ fi olóyè lẹ̀ fáwọn Europeans àtàwọn Americans àtàwọn Asians àtàwọn tí a wà ní UK kó tẹ̀ láǹfààní pé after how many years ẹlòmíì ò fojú rí olóyè báyìí rí, orí fídíò báyìí náà ló ti ń wò wọ́n, orí TV báyìí. So àwọn ìyá kan dẹ̀ wà pé wọ́n ń gbàdúrà pé kíkú má pa àwọn táwọn máa fi rí olóyè. I'm not joking. There are many of our grandmothers ní UK yìí. Mo kí mọ́mì wa tí ọmọ wọn ṣaláìsí tí wọ́n pa ní terrorist attack ní Ìbàdàn. Ìyẹn màmá wa Dr. Tolúwaláṣẹ. She would have loved to come, but we understand that she will not be able to make it because ọmọ wọn ṣẹ̀ jáde láyé ni, so she will not be coming. But Ọlọ́run á bá wa dúró tì wọ́n. Kódà I'm sure pé tó bá ń ṣe pé ikú tó mú ìyá wa barrister Dr. Evangelist Janet Fashakin á fly wá sí, because ìfẹ́ tó ní sí Ìgbòho kò ń ṣe kékeré, ìfẹ́ tó ní sí ìran ẹ̀. So it's a privilege that many people
would love to see Igboho live pé káwọn kódà kó tẹ̀ wá lórí mọ́tò yẹn orí mọ́tò yìí ambos ìbọn sọ máa sọ̀kalẹ̀ pẹ̀lú wa máa ya picture so kò ń ṣe pé àmà do you know what it means the feelings pé ẹni tá à ń sọ pé do you ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ ń rí Igboho lójoojúmọ́ bóyá ó tẹ̀ tí wàá ṣá lójú yín ni fáwọn táwa labroad ẹ̀rí wá ṣe dìmọ́ra níbí báyìí ni mo dìmọ́ mo fẹ́ yọ ọwọ́ gan sẹ̀ wàláì ẹkùn ni ìfẹ́ tó ní sírun ẹ̀ òun ló ń lọ lọ́nkàn yẹn wọ́n castigate ẹ̀ wọ́n gba àkáǹtì kúrò lọ́wọ́ ẹ̀ wọ́n destroy ilé ẹ̀ wọ́n pààyàn sí lọ́rùn wọ́n ṣe gbogbo ẹ̀ ó ní pẹ̀lú ẹ̀ ó ní wọn fi ọ̀rọ̀ Yorùbá nation sílẹ̀. What more can we deserve for having him in the UK? Ká wá sọ pé torí pé ẹ̀ ń gbọ́n kankan torí pé ẹ̀yin ọmọ Yorùbá láì ká ṣe bẹ́ẹ̀. Ìgbòho ti kọjá bẹ́ẹ̀ kódà sacrifice ni púpọ̀ náà àwọn èèyàn fẹ́ ṣe pé no irú easy nísìn àwọn kan ń bọ̀ fúnjọ́ mélòó ni kò ń ṣe pé wọ́n pọ̀rọ̀ padà sí iṣẹ́ wà l'Amẹ́ríkà tó ń ṣe àwọn èèyàn iṣẹ́ ló ń ṣe nílùú òyìnbó so gbogbo àwọn èèyàn tó máa fààyè sílẹ̀ fún 2 days yẹn fún 3 àwọn kan tẹ̀lé lọ sí Manchester àwọn kan ò ní lè tẹ̀lé àwọn tí Manchester máa welcome ẹ̀ àwọn kan tó ń bọ̀ ní Manchester wọ́n tún máa padà sí Manchester torí Kentos àtàwọn group wọn bẹ́ẹ̀ Manchester ló ń gbé pẹ̀lú alájà ìrọ̀rùn ló bá dé àti olórí Èkó àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ọba Ògbóni ń bọ̀ láti Nàìjíríà a dẹ̀ ti sọ fún ọba bàbá wa kábíyèsí Olúgbọ́n ó gbọ́dọ̀ padà wá sí London so do you understand that it is not because of anything it is because this man has proven òun yàtọ̀ sí bàbá aláṣọ funfun because aláṣọ funfun ló ń sọ fún wa pé ìjà ọmọ Yorùbá ò ṣe é gbèjà àwọn òde fẹ́ máa gbọ́rú ìgbọ́n bẹ́ẹ̀ yẹn especially generation tiwa Gen Z ni ara ń kan Gaza gidi bẹ́ẹ̀ tẹ̀ ní ṣe nǹkan kan ẹ má sọ̀rọ̀ tó máa dàbí pé ọ̀rọ̀ ìbínú sí wa ẹ ṣe máa sọ fún wa pé ìjà ọmọ Yorùbá ò ṣe é jà so ṣé ká lọ mú ará ọ̀run wá kó wá bá wa jà ni so ará ayé náà ló máa bá wa jà mo dẹ̀ sọ fún yín pé voice Ìgbòho up to today kò sẹ́ni tí kò lè sọ pé tó bá fi voice yẹn sílẹ̀ kò ní mí kankan Simon Ekpa gan mọ̀ pé voice Ìgbòho kọjá bẹ́ẹ̀ kàmáì tí wàá sọ Sultan of Sokoto ká Tinubu mọ̀ náà ṣé Tinubu máa lówó mọ gbogbo tó ṣẹlẹ̀ sí Ìgbòho ó mọ̀ náà torí àfi sọ̀rọ̀ lọ síbẹ̀ kò sí tí kò mọ̀ bẹ́ẹ̀ ṣé Buhari nìkan ló operate pé kọ́pà Ìgbòho ni gbogbo ala mọ̀ bó ṣe ń lọ so the fact that he will be in the UK and he is not a terrorist Ìgbòho alájà ìyá àbẹjà ni mo máa ń like ìyá yìí nígbà tá a máa lọ ṣe rally tá a máa ná àwọn ìyá kan dẹ̀ ti lọ irú àwọn ìyá yìí tẹ́ kẹ́ padà wá ẹ má ṣe bẹ́ẹ̀ ẹ rò pé ìyá yẹn gbé kankan dání kò gbé kankan dání so mo kí Bishop Adesina dáadáa ẹ jẹ́ ká kọ́kọ́ kí Bishop wa lóòótọ́ àfẹ́fí fọ́nrán wọn sí gbòòrò but kò sẹ́ni tí kò mọ Bishop Adesina ní orí ètò gbogbo àwa ọmọ Yorùbá lórí bàbá tẹ́ńtẹ́ ni àti àwọn tó kù náà gbogbo wa náà la máa lọ ń gbọ́ tí Bishop bá ń jáde á dẹ̀ máa pè wọ́n á kí wọn torí pé ọjọ́ Monday ní birthday wọn èèyàn dáadáa ni ó ń ṣe tiẹ̀ olùkà nobody is perfect bẹ́ẹ̀ ṣe máa ń sọ àbí ẹ̀ ń wá perfection nínú Yorùbá mo fẹ́ ka block ojú àwọn ọba wa kó má dà pé Koiki ọba kéem ta mo wá lọ block mo sì bá bàbá yẹn sọ̀rọ̀ ní ṣé 2 weeks ago kọ́ ni ọba kéem ta àwọn ọba dáadáa ọba Bariga nìyẹn àwọn ọba bíi 5 ló wá látèkìtì àwọn yẹn tẹ̀ bínú tán pé tí ẹ bá máa gbé Ìgbòho kẹ kúkú gbé gbogbo wa káwá wo bó ṣe fẹ́ ṣẹlẹ̀ so mo kí gbogbo wa so ṣe gbọ́ Mr. Taiwo ni true talk I have never seen him face to face àwa kan ò mọ̀ Ìgbòho tẹ́lẹ̀ o èmi níṣẹ́ mi ò gbọ́ Ìgbòho kan lọ títí àwọn kan ti gbọ́ Ìgbòho láti secondary school ó ní sísítà mi kan ó ní inú ilé àwọn tó máa ń ṣe politics ẹ̀ lọ́ọ́ tó máa ń sọ pé Ìgbòho àwọn ọmọ bá ní Ìgbòho yìí bò nítorí pé Ìgbòho ti wá dẹni tí ó ti fi rẹ̀ sílẹ̀ fún wa àbí ẹlòmíà ní Ìgbòho ìwà sọ pé Ìgbòho wo ẹ̀yìn ká lọ síbẹ̀ ṣe máa ká ṣe bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ ti ṣánko lọ look I understand the feelings èmi mọ̀ pé ara ń ta yín
kò sẹ́ni tára ọ̀tá. But the fact remains is that kò sí nǹkan kan tó ń pè ní Yorùbá country lẹ́nu ìyẹn o ẹ lè bá mi argue ẹ̀. Tó bá yẹ pé lórí ìyẹn lẹ dúró sí ó bẹ́tà kẹ́ dúró sínú inú yàrá yín torí ẹ̀yin tẹ́ wà Nàìjíríà kò ń ṣe room and parlour ní gbogbo à ń lò ní UK o room ní everybody ń lò owó yàrá wọn ju kí ló dálẹ̀ lọ́jú pé o fẹ́ gba 2 bedroom o fẹ́ gba 1 bed Nàìjíríà rẹ ti ń gba 3 bedroom house lóòótọ́ àwọn kan sleep I sleep you face I face you so gbogbo ẹni tó o bá gbà fún Ìgbòho má dààmú láti wá sí rálì yẹn jókòó sínú ilé ẹ èyí tó bá fẹ́ wò kó wò tó bá dẹ̀ fẹ́ wò kó switch sí nǹkan míì but àwa ta mọ value Ìgbòho kò sẹ́ni ta fẹ́ contact gbogbo wọn lọ ní nọ́mbà Koiki lọ́wọ́ a ní láti contact anybody ìyẹn la ṣe ń announce officially ẹni tó bá pìpì look kò sójú tì kankan níbẹ̀ a rò pé we thought àbí olórí ẹbí mo ní àwọn tó ṣọ́kò lọ wọ́n ń ṣọ́kò padà bọ̀. tó bá rò pé bóyá nǹkan gbé dání tẹ́lẹ̀ yẹn lọ́dẹ̀ wá agree pé kò ṣèbí wọ́n lè wá sí rally. wọ́n lè wá náà everybody is invited. òun lẹ gbọ́ tó olórí ẹbí ń sọ ní olórí ẹbí wa nìyẹn ó ní everybody so gbogbo ẹni tó ti bínú lọ pé fún yàrá fún ìdí kan àbí ìdí kejì we understand àbí. bẹ́ẹ̀ni o. wọ́n lè wá. wọ́n lè wá. bọ̀wọ́ gbọ́dọ̀ gbà fún Ìgbòho. definitely. wọ́n gbọ́dọ̀ gbà fún bàbá Akintoye. definitely. kò sí lídà méjì. wọ́n bá ní àwọn fẹ́ lídà méjì kọ́. ọ̀kan lọ dá tiwọn lẹ̀. ọ̀sẹ̀ ti gbọ́ olórí ẹbí ti sọ̀rọ̀ ẹni tó bá ti gbà ẹ lọ dá ti ń sílẹ̀ ni àdẹ̀fẹ́kẹ́ dá ti ń sílẹ̀ torí pé ẹ nílé gbẹgbẹ́lẹ̀ torí voice kan táwọn èèyàn fi gbọ́ lọ́wọ́lọ́wọ́ Ìgbòho òòṣà. ẹ dá wa lórí Twitter mú bọ̀ ẹ jẹ́ ká ṣe báyìí ẹ jẹ́ ká ṣe báyìí ẹ ká pa Twitter yẹn náà ẹ jẹ́ ká ṣe báyìí ẹ jẹ́ ká ṣe báyìí torí pé ẹbí náà ni Ọlọ́run fi kẹ́ Ọlọ́run tó dẹ̀ fi kẹ́ wa kò ní gbà kúrò lọ́wọ́ wa torí pé irúmọlẹ̀ ni ní tó bá dẹ̀ ti jẹ́ irúmọlẹ̀ àwọ̀ ọ̀bá náà bí pàdé àmọ́ à ń kírun wákàtí 5 bí wà látà àwọ̀ ọ̀bá Jésù pàdé kódà ìyá àdúrà gan tó jẹ́ philanthropist tí kò tí gbà fún Yorùbá nation mo sì lè lọ ṣọ́ọ̀ṣì ká lọ jàmàlà níbẹ̀ but in tí àwa ò ní wá gbà ní pé kẹ wá sọ fún wa pé Ìgbòho Elédùmarè Ìgbòho tiwa àbí bẹ́ẹ̀ kọ́ pé ẹ̀ nígbà fún mo sọ fún yín pé olóyè Ìgbòho ó kọjá bẹ́ẹ̀ ó kọjá ẹni tí a kò máa sọ pé báyìí ẹni tó nífẹ̀ẹ́ ọmọ Yorùbá ni ìfẹ́ tó dẹ̀ ní sí Yorùbá kò ń ṣe kékeré ó nífẹ̀ẹ́ yẹn délẹ̀ ó nífẹ̀ẹ́ yẹn gan ni and we will not stop loving him we will continue to love him because Ìgbòho Ìgbòho irúmọlẹ̀ tó ń ta pẹ́ńpáì mo wà live mo ní màá gbé yín wọlé kí lẹ sọ mo gbọ́ dáadáa. I'm Adeyemo Sunday. I'm coming to London with my wife. For my birthday, the 7th day, we are coming for the rally. Yoruba Nation rally, London. Okay. Àwọn èèyàn sọ pé àwọn èèyàn ní Ìgbòho ní wọlé. Jamani ti fún mi pálí sí fẹ́. Jamani ti fẹ́ pálí tí mo fi lè rìn àjò lẹ́mi lọ́wọ́ ti pẹ̀ láta àná kò yé wọn. Ẹ sọ fún ẹgbẹ́ kò yé wọn. Ó lè yé wọn. Ọmọ Jamani ni bí mò ń bọ̀. Bàbá níjọ rálì yẹn torí pé rálì yẹn gangan làwọn èèyàn fẹ́ gbọ́lé lórí. Wọ́n ní kí ló fẹ́ ṣẹlẹ̀ nínú rálì àti pé ṣé ẹ̀yin fúnra ara yín lẹ̀ ń bọ̀ ni àbí ẹ mọ̀ pé ọba Aláàfin ikú bàbá yèyé sọ pé Ìgbòho tó ń lọ káàkiri ní Ìbàdàn yẹn fake nìyẹn original wà ní ṣé original gangan ló ń bọ̀. Original bẹ́ẹ̀ pẹ̀lú ẹrú fìlà lórí tí mo kọ́ ìlú kọ́là sọ̀rọ̀ pé Ìgbòho pọ̀ àwọn Ìgbòho ti fi tó yìnbọn ìyàwó kọ́là Ìgbòho tó kọ́là gẹ́gẹ́ original ìlà ló pọ̀ mò ń bọ̀ London. Èmi àti ìyàwó mi ni Adérọ́pọ̀ lájọ ń bọ̀. Okay, so now in tí a fẹ́ gbọ́ ni pé torí mo mọ̀ pé busy ní sí bàbá Yorùbá nation ṣé ó sì ń lọ àbó ti Ọlọ́run ló pé Yorùbá nation wáyé wọ́n fẹ́ gba Yorùbá ló pé Yorùbá nation wáyé àwọn akọ́lá dálẹ̀
tó ti ẹ̀ sìn bọ́lá sí máa lọ tá a fi máa gbòmìnira nìyẹn kò sẹ́ni tó lè stop ẹ̀ ẹni tó bá fẹ́ stop ẹ̀ ó kúrò jìjì ni kò sẹ́ni tó máa stop ẹ̀. Okay. àgbáyé kan tó rọ̀ pé ẹni tó fi ọlọ́run ní pé tó fi ṣe é ti lọ lórí ẹ̀ ẹni tí máa gbọ́dọ̀ jẹ àjà yẹn wọn last arrow àjà ilẹ̀ ni. tí àwọn tó kú lórí ẹ̀ àwọn ọmọ bí máa lè nípìn ní orílẹ̀-èdè Yorùbá. Okay. àwọn àjà ọ̀sán ló bá fi sùn fún wa. Inshallah láṣẹ Èdùmàrè. Ọ̀dà ẹ wá bá mi kí ọ̀dà ẹ bá kí gbogbo àwọn ọmọ Yorùbá tó ń gbọ́ wa ní gbogbo àgbáyé. lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà ẹ pàdé mi ní London ní October 11 níbi birthday mi pẹ̀lú rally làwọn àti níbi secondary agbára Ọlọ́run a máa pàdé wa bí oyin. Ọ̀dà àtẹ̀jọ́ máa ṣàṣeyìí ẹ̀mí gbogbo yín náà kù láti Ọlọ́run tọ́mọ tìǹtìǹ ẹni kúrò yìí. àṣẹ Èdùmàrè ẹ ṣé gan ni. àṣẹ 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 kàbèsè ẹ. Ọ̀dà. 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 Kàbèsè. Àgbọ́yé. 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 Àṣẹ. Àmín. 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 Dúpẹ́. Kábíyèsí ẹ̀. Ọ̀dà ẹ ṣé gan ni bàbá wa ẹ ṣé gan ni ọ̀dà àṣẹ Èdùmàrè. Ìgbòho. Ọ̀dà Ìgbòho Olúmọlẹ̀ ẹ ṣé gan ni àṣẹ Èdùmàrè. Ọ̀dà ẹ ṣé gan ni bàbá wa ẹ ṣé gan ni thank you so much. Olóyè Ìgbòho ṣá ọwọ́ wa lókè wàlátà náà kí ó ga jù ẹ kálẹ́ mà ilẹ̀ ni mo wà. Ìyá Jagun ó yá ẹ bá kí àwọn èèyàn wa Ìyá Jagun ẹ bá gbé pọ̀ fún Ìyá Jagun ẹ kí Ìyá Jagun kí àwọn èèyàn ó yá ẹ bá kí àwọn ọmọ Yorùbá wọ́n ń gbọ́ yín. Wọ́n ń gbọ́ yín. Àṣẹ. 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 Ẹ ṣé gan ni all right o ẹja fi ilẹ̀
a tún máa sọ̀rọ̀. Tó òun náà ni ẹ ti gbọ́ lórí ìkànnì wa tí bàbá wa Dr. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n pè wọlé pé kí àwọn sọ fún gbogbo ọmọ Yorùbá pé lágbára Elédùmarè ní on the 11th ìyẹnjọ́ Jímọ̀ Friday olóyin kí ẹ pàdé àwọn ní dinner fún gbogbo ẹni tí àyè ẹ bá yọ fún at £100 per ticket. Ẹni tó bá wá ní dinner kọ́ ni òun fẹ́ wá fún rally ní tòun ni wọ́n ní rally yẹn gangan náà ni àwọn ti nídìí gbogbo yín àwọn nídìí gbogbo ọmọ Yorùbá pé kẹ wá pàdé àwọn kí UK lè mọ̀ pé lóòótọ́ ṣe gbọ́ tí bàbá sọ pé òun ní ìtàjẹ̀sílẹ̀ kò ní ìjà kankan ju pé ẹ̀tọ́ wa la fẹ́ béèrè a dẹ̀ máa pariwo a máa fohùn sókè a máa fi béèrè ẹ̀tọ́ yẹn ènìyàn máa jẹ́ 27th of September 2024 ní aago 9 ó kọjá ìṣẹ́jú 10 lórí Koiki Media mo sọ fún yín pé bàbá máa bá wa sọ̀rọ̀ first stage nìyẹn ká tó tún dé ibi tí a ti máa ṣe rally àti dinner bàbá tún bá wa sọ̀rọ̀ ní proper presentation eléyìí akọni ká sọ fún bàbá pé ọpẹ kó jẹ́ kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n gbóhùn wọn ẹ ṣé gan ni a máa take a break there wáyé tí a bá ń lọ bẹ́ẹ̀ yẹn ẹ jẹ́ ká tún lọ báyìí ká lọ gbọ́ kí n tí bàbá Akintoye fi sọ̀rọ̀ nípa self determination pẹ̀lú àbátì láìpẹ́ yìí. That's all. But there seems to be some confusion in Yoruba land. I see that maybe perhaps the generality of the people do not feel as passionate about self-determination. And secondly, there is all kinds of positions. Afenifere is talking about restructuring. You are talking about self-determination. You don't know this. You don't know the nature of the Yoruba society. You don't. Most of the young people, and they are the majority in Yoruba land, want the self-determination of their Yoruba nation. That's the truth of the matter. That's what is keeping the movement going. And they are also doing so in the diaspora. Yoruba young men and women all over the world want their own country, separate from Nigeria. You cannot deny that. No matter how much you want to pander to the government, you cannot deny that. But that's the truth. But anyway, the important thing, however, and I'm surprised that you are not talking about that, is that the Yoruba people who are fighting for self-determination are telling the world and telling themselves that they will do it only peacefully. We are Yoruba. We know our status in the world. We know our status in the black world. We do not want to destroy the peace of Nigeria, and we do not want to bring difficulty into the lives of any other group in Nigeria. But we want to get out of Nigeria. That's it. Well, Prof, you were a strong member. And you're not talking about that. You are asking me questions. You are asking me questions as if what Onitiri did has the support of the majority of Yoruba people who want self-determination. It is not true. Well, Prof, she has a small minority of a section that is ready to do illegalities. A year ago, they went and attacked a radio station in Ibadan, and so on. Now this year, they are attacking the entire government of Ibadan, and so on. No, but we have never sent anybody to go and do that, and we do not support it or encourage it. Prof, and we think it is criminal. Prof, and so if they get punished for their criminality, we have no objection to that. Prof, you are a strong member. You cannot, because of them, generalize opposition to self-determination. You cannot. Well, Prof, you are a strong member of the Unity Party of Nigeria, also a very strong member of Afenifere. Afenifere is talking about restructuring. You are now talking about self-determination. What is the difference, in these two ideological positions? Our fathers in Afenifere are doing the right thing, talking about restructuring, so that we can go back and live our own life the way we used to live it prosperously. They're doing the right thing. There is nothing wrong with that. But we, another group
of people, larger in number than they, are now saying, no, self-determination is the answer, not restructuring. Why? Because when you restructure, you are still in Nigeria. The people who are coming and disrupting your life and destroying your farms and killing your women and raping your mothers and daughters and so on are still Nigerians. They still have a right to come to Nigeria. The only final solution to that is to separate so that you have a separate Yoruba country where we can make our own laws and so on, where to which we admit only people we want to admit. So nobody can claim that they have a right to come to our land. They don't have such a. But as long as we are in Nigeria, no matter what restructuring is done, they still have the right to come to our land and do the things that we are doing. Nobody is talking about the fact that most Yoruba farmers have been driven from their farms. I am not hearing that. I'm hearing only about government. I'm not hearing about people. You are not talking about the fact that most Yoruba farmers have been driven from their farms and that the Yoruba nation is in danger of famine upon famine upon famine for years and years to come. You are not talking of the fact that the Fulani declared war on Nigeria on the 24th of January and 26th of January and said that Tinubu is not our president. We are going to Aso Rock. We will take over the seat of government there, and we will use this place to organize the conquest of the rest of Nigeria. You're not talking about that. You are not talking of people who said, no Fulani man must be arrested for the bomb in Ibadan. If you do, you will have bombs in every town in Yoruba, in Nigeria. Nobody is talking about that. Nobody is talking about the sheer insult of living in a country where some people are treating the government like that. You are talking about Onitiri and so on. Why do our... Well, Prof, let me ask you this. Self-determination, you are entitled to your opinion. You are entitled to your opinion, but what I'm saying is that your opinion rigorously avoids the truth. Rigorously. But Prof, avoids the truth. Nigeria, as Onigo Tite told us in his research on ethnic nationalities in Nigeria, has over 300 ethnic nationalities. Will you recommend self-determination to all the other ethnic nationalities in Nigeria? For all these nationalities to break away? Those who want it, don't ask me a general question. I'm asking for self-determination for a nation, the Yoruba nation. There are about 60 million people in Nigeria. And their territory is large enough to be a large country. So that's what I'm talking about. Any other nationality in Nigeria that wants self-determination is free to ask for it. I cannot come and ask for self-determination for nations that are not mine. No. Well, Prof, as we have this, we're having this conversation. You are in Cotonou, Republic of Benin. Not too long ago, after Chief Sunday Igboho returned to Nigeria. That's all. But there seems to be some... Now, Mukiwabua, and we love to hear all the time from CSI because his spirit is just, a different one entirely. Tí ẹ bá miss audio yẹn, ẹ jẹ́ ká kọ́ gbọ́ lẹ́ẹ̀kan sí. My birthday, the second day, we are coming for the rally. Yoruba Nation rally, London. Okay. Àwọn èèyàn sọ pé àwọn èèyàn ní Igboho ní wọlé. Ìjọba ní ti fún mi pálí ti fẹ́. Ìjọba ní ti fẹ́ pálí tí mo fi lè rìn àjò lẹ́mi lọ́wọ́ ti fẹ́ láta àná kò yé wọn. Lẹ́sọ̀ fún ẹgbẹ́ kò yé wọn. Bẹ́ẹ̀ lè yé wọn. Ọmọ ìjọba ní bí mo ń bọ̀. Bàbá níjọ rally yẹn torí pé rally yẹn gangan làwọn èèyàn fẹ́ gbọ́lé lórí. Wọ́n ní kí ló fẹ́ ṣẹlẹ̀ nínú rally àti pé ṣé ẹ̀yin fúnra ara ilẹ̀ ń bọ̀ ni àbí ẹ mọ̀ pé ọba Aláàfin
ikú bàbá yèyé sọ pé Ìgbòho tó ń lọ káàkiri ní Ìbàdàn yẹn fake nìyẹn original wà ní ṣé original gangan ló ń bọ̀ ní London ṣé original gangan ló ń bọ̀ ní London ẹ o original gangan pẹ̀lú ẹrù fìlà lórí tí mo kọ́ nínú kọlà sọ̀rọ̀ pé Ìgbòho pọ̀ àwọn Ìgbòho ti di tó yí koro ìyàwó kọlà Ìgbòho tó kọlà gẹ́gẹ́ ní original ìlà ló pọ̀ mò ń bọ̀ London èmi àti ìyàwó mi ni Adérọ́pò lájọ́ pọ̀. Okay, so now in tí a fẹ́ gbọ́ ni pé torí mo mọ̀ pé bísí ní sí bàbá Yorùbá nation ṣé ó sì ń lọ àbó tí Ọlọ́run ló gbé Yorùbá nation wáyé ó fẹ́ gba Yorùbá ló gbé Yorùbá nation wáyé àwọn akọ́lá dálẹ̀ tó ti ẹ̀ sìn ó sì máa lọ tàbí máa gbòmìnira nìyẹn kò sẹ́ tó lè stop ẹ̀ ẹni tó bá fẹ́ stop ẹ̀ ó kúrò jìjì ni kò sẹ́ tó máa stop ẹ̀. Okay. Agbárí kan tó lọ pẹ̀lẹ́ tọkàntọkàn Ọlọ́run ní pé tọkàntọkàn ni mo fi ṣe nǹkan ti lọ lórí ẹ̀ níbọ̀ èmi ti máa gbọ́dọ̀ jẹ àjà yẹn fún last claro àjà ìrẹ́ ni tí àwọn tó kú lórí ẹ̀ bí máa àwọn ọmọ bí máa lè nípìn ní orílẹ̀-èdè Yorùbá. Okay. Àwọn ọjà ọtí tọ́lọ́ bá fi ṣe fún wa. Inshallah láṣẹ ìdúmọ̀. Ọ̀dà ẹ wá bá mi kí ọ̀dà ẹ bá kí gbogbo àwọn ọmọ Yorùbá tó ń gbọ́ wa ní gbogbo àgbáyé. Káàkiri àgbáyé pátápátá lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà ẹ pàdé mi ní London ní October 11 níbi bẹ́ẹ̀dẹ̀ mi pẹ̀lú rally bàbá sí ní second day agbára Ọlọ́run a máa ìpàdé wa bí oyin. Àdẹ̀jọ́ máa ṣàṣe yìí ẹ̀rí gbogbo yìí náà kùn láti Ọlọ́run tọ́mọ tìǹtìǹ ẹ̀rí kúrò yìí. Àṣẹ ìdùnnú rẹ̀ ẹ ṣe gan ni. Ọ̀gá gbogbo bí kíni tẹ́ bá wà ẹ kéré òkú délé. Àṣẹ. Ẹni sọ̀kù ọmọ láíláí. Àṣẹ. Àṣẹ. Abẹ́gbẹ́ bíbẹ́ mi àtọ́lọ́ àti ẹ̀tọ́lọ́ ń fọ́ọ̀sì mi lé lórí ní bojú sunkún ọmọ. Àṣẹ. Àṣẹ. Jésù ní ká ṣàdúrà fún àwọn ọ̀tá wa kábà lè ní ojúre lọ́dọ̀ bàbá wa. Gbogbo ẹ̀yọ ọ̀tá mi mo tún ṣàdúrà fún ọmọ yóò ní. Àṣẹ. Gbogbo ẹ̀rọ olúkúwàdà ìjọba orúkú sí rẹ̀ dẹ̀. Olúkúwàdà bá ní sàn ó dé tán. Kàbíyèsí ẹ̀. Ohun tá à ń jà fún kì í ṣe pé torí tiwa kì í ṣe torí àwọn ọmọ mi torí ọjọ́ ọ̀la àwọn incoming generation wa tó ń bọ̀ ká lè mójútó ni tó ti yé sìn. Ọ̀dà. Ní ìjọba tó fẹ́ ọba bẹ́ẹ̀ àbẹ́wò abẹ́lé tó wọ́n bá wà láti nation. Ọ̀dà. But we need to fight for our right. Ọ̀dà. Yeah, we need to fight to the end to get it. To let all over world know that we want our nation. Ìwé Yorùbá kí wọ́n tó dá Nàìjíríà lẹ́nu àwọn ti jẹ́ Yorùbá àwọn Yorùbá ti kọ́ láti wá lọ. Kàbíyèsí ẹ̀. Nàìjíríà ìgbé Yorùbá. Ẹ̀rọ sábà sẹ́yìn. Àgbọ̀yé. Before Nàìjíríà we are Yorùbá we are political Yorùbá. Àgbọ̀yé. Political Yorùbá. Àgbọ̀yé. Ó ti yẹ sí ẹ lè lébi kó lórí ilẹ̀ bàbá mi kò ní túmọ̀ tó bá yá apàdà ohun tó ṣẹlẹ̀ sí ilé mi ti ṣẹlẹ̀ sáwọn ànẹ́bí tó ṣẹlẹ̀ sí Jésù. Olúwadẹ gbé Jésù sá lọ fún ọba yẹn o. Mósè gbé Jésù sá lọ o. Ọba pa Jésù o. Bẹ́ẹ̀ bá ní gbogbo sá ó ṣe òye ni. Ànẹ́bí náà sá. Ànẹ́bí náà sálẹ̀ sá lọ Mẹ̀dínà. Ọba àdìsẹ́gun gbà tó sá bá ànẹ́bí ọba sá oníṣẹ́gun àwọn ẹlẹ́bọn gbà náà. Tó ti yé bí ọba sá rere Ọlọ́run onílé pariwo ẹ̀ káàkiri ayé. So kí Yorùbá lè sá ọ lè dúró lọ́lọ́run ló pè mí sá Ọlọ́run ló pè mí sá kì í ṣe mí. Bàbá ogun dé lóògùn agbára mi ò ká mọ́. Ìyẹn sọ Ọlọ́run fẹ́ àánú ayé mi pé ọ̀kẹ́rẹ́ balẹ̀ ní lára. Èmi ni mo rán èmi ni tí jẹ́ èmi nínú ayé rẹ̀ nìyí. Abẹ́rù. Kí ló dé kó sọ tó bà mí lẹ́rù òrùkọ sínú ọkàn mi torí pé kí o bá bẹ láàyè. Ọjọ́ tá a kú Ọlọ́run ló mọ̀ ọ́. Ọjọ́ kú ẹ̀dá bá dẹ̀ kílẹ̀ dá mọ́ ẹ̀fọ́ bẹ́ẹ̀. A sì mọ ìjà lọ́gbà bẹ́ẹ̀ mi sí wà lórí ajagun wálé ayé ni àbúrọ̀dà. Bẹ́ẹ̀ Yorùbá làwọn fẹ́ àwọn ọ̀dẹ̀ ní tàjẹ̀ sílẹ̀ àdẹ́páyà. Àṣẹ. Ikun tá à ń fẹ́ ẹbí wọn kò ní balọ̀. Àmín. Ẹbí àwọn ọmọ wọn ní balọ̀. Àmín. Ẹbí àwọn olólùfẹ́ balọ̀. Àmín. Nígbà tó lọ́ọ́ ti kú padà okun àgbàgbára á sì á tún ti dé padà nìyẹn. Àdúpẹ́. Wà á máa bẹ̀rẹ̀ láti London from London orílẹ̀-èdè bàbá wa. Kábíyèsí ẹ̀. Ṣé kún abẹ̀rẹ̀ sí dókítì ọ̀gẹ́ ẹ̀. Ọ̀dà ẹ ṣe gan ni bàbá wa. Ẹ ṣe gan ni. Ọ̀dà. Ẹ bá ti gbé kí wọ́n wá sí London kò dédé ń bọ̀ London. Àṣẹ Èdùmàrè. Ìgbòho. Bẹ́ẹ̀ bá tẹ̀ràn lójú ọ̀nà ìjẹ́ ìbàjẹ́ yọ tẹ̀ mọ́lẹ̀ ń bọ̀ London. Ọ̀dà. Ìgbòho Olúmọlẹ̀ ẹ ṣe gan ni. Àṣẹ Èdùmàrè. Ọ̀dà. Ẹ ṣe gan ni bàbá. I'm coming to London. Ẹ jẹ́ n kọ́kọ́ kí a beautiful sister, a beautiful soul,
báwọn ọmọ Ìgbò kọ̀ọ̀kan wọ́n ṣe ń àtàkẹ̀ lójoojúmọ́ lórí Twitter kò torí ẹ̀ sá kúrò lórí social media. Mo ní kí gbogbo wa wà lórí Twitter ká lè máa ran irú sísítà yìí lọ́wọ́. Arẹwà akíkanjú obìnrin, ẹ lọ sórí X kẹwàá Arẹwà akíkanjú, àwọn ọmọ Yorùbá tàtà, àwọn ọmọ Yorùbá ó dá kíyàn láwọn sísítà kan tó yẹ pé Yorùbá ni wọ́n. Mo máa ń sọ fún yín pé kò mí nítorí pé mò ń support àwọn Biafra tó bá bú wa tó bá àtàkì wa a gbọ́dọ̀ àtàkì wọn. Bọ̀tí táwọn ọ̀fọ̀ ní àláwọ̀ ni pé kí olóṣèlú kó sọ pé òun máa fi gbogbo àwọn kọ́nikọ́ni wọn torí sísítà wa ó máa ń mọ́nítọ̀ àwọn ọmọ Biafra tó máa ń fẹ́ gbà sí fún àwọn ọmọ Yorùbá, àwọn máa ń mọ́nítọ̀ wọn, wọ́n máa ń bá wa mọ́nítọ̀ wọn. Mo kí brọ́dà mi náà Ṣẹ́gun, mo kí Ọlárìnwájú, ẹ jẹ́ n lọ orí Mixlr, mo kí ẹlẹ́ǹkan ṣe sísítà mi, mo kí Ògúnmọ́lá Abíọ́dún. Phone line yẹn wà open fún gbogbo ẹ̀rí. Wọ́n ní network. I always retweet her on the X. Àwọn tó máa ń rí ẹ bá wa máa retweet. Ẹ má yẹ kó máa jẹ́ pé àwọn Biafra nìkan ló ń trend. Mo kí Abdullahi. Àwọn èèyàn ti ń kí mi dáadáa, wọ́n ti ń gbọ́ ọ́díò yẹn. Tonic lórúkọ Ìgbòho. Kékeré lẹ́ńtẹ́rì. Ṣé lọ́rọ̀ tó ṣe ẹ jẹ́ ká fi tó kù sílẹ̀ bí ẹ jẹ́ ká wá kọ́kọ́ lọ kí Bishop Adesina. Wọ́n kí Bishop náà wàhálà ti ń lo ẹ̀kì. Ó ti ń lo ẹ̀kì olórí ẹbí, ó ti ń lo ẹ̀kì nísàlẹ̀. Ó yẹ kájọ ṣe prógráàmù ní ẹ̀kì ni bàbá ń lò nísàlẹ̀ báyìí. So mo kí gbogbo ẹ̀yin ti Canada. Gbogbo náà lè máa ráyè pé. Inú àwọn èèyàn ti dùn, àwọn èèyàn ti gbọ́ voice náà ti yẹn. Voice náà ti ẹ ti rìn. Mo kí Yorùbá World Media lábẹ́ ìyá wa Dr. Zabi, ìyá dáadáa. Mo kí bàbá wa Ọ̀túnba Òsénì. Màá try láti mo ti bá wọn sọ̀rọ̀ láti ìgbà tí ìyá wa Janet ti kú, kò dá rárá. Mo máa gbé wọn wá sórí program kọ́tẹ̀ wá bá wa sọ̀rọ̀ nípa ìyá wa Janet. Màá pè wọ́n láti lè jẹ́ kó wá bá wa sọ̀rọ̀ torí pé wọ́n súnmọ́ wọn. Mo dẹ̀ mọ̀ pé wọ́n gbéra, àwọn máa wà ní New York lágbára Ọlọ́run láti lọ ṣe kíni, láti lọ bá wa kí gbogbo àwọn mọ̀lẹ́bí ìyá wa Janet Fàṣàkì. Ẹ jẹ́ ká ṣe báyìí, gbogbo ẹ̀yin tẹ́ bá wá ní Kóìkì, àwa náà máa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. A máa sọ̀pọ́ọ̀tì ìfẹ́ lódùn, a dẹ̀ máa sọ̀pọ́ọ̀tì wọn, mò ń bọ̀ bẹ́ẹ̀ ṣe máa sọ̀pọ́ọ̀tì. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe báyìí. Gbogbo lọ́díò yẹn wà. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ oṣù September. Ọmọ méèlì ni èyí tó kù tí October ti ń súnmọ́. Àwọn celebrate October 1st o. Nígbà tá a mọ̀ tẹ́lẹ̀ ni máa ń tẹ̀lé wọn October 1st, màmá ti wà ní Nigerian High Commission. There's nothing like that anymore. Ẹ jẹ́ ká fi àwọn akọni wa tó ti jáde láyé tí Ìgbòho ń sọ. Arákùnrin tẹ̀ ń rí òun là ń pè ní Saheed Ganiu Aríbọnyọ̀. Kó sùnre. Ilẹ̀ ń jẹ̀yàn, kábíyèsí Elédùmarè. Ẹ bá mi gbọ́ wọlé share button, share program yìí rárá. Pẹ̀lú pé mo tún lọ bá yín fa olóyè wá. Ìyá wa Margaret ìbíjọ kẹ́mukí Spark Lizzy. Àwọn èèyàn share program yìí tí mo tún lọ fa olóyè jáde. For the fact pé mo tún lọ gbó olóyè wá. Wọ́n ti lọ pa àwọn èèyàn díẹ̀díẹ̀ wá. Akéde mo kí. Thank you so much those of you that have joined us on the Twitter. Aríbọnyọ̀ died, but he hasn't died because we will remember him for a very, very long time. Kọ́lọ́n kó bá wa fọ̀run kẹ́. Ìyá wa T.Y. Joy táwọn pè ní Princess Tower, she is also gone. Lára àwọn akọni ilẹ̀ Yorùbá nìyẹn. Ó dà pé àwọn kan fẹ́ pè wọlé. Ẹ jẹ́ ká gbé kọ́ọ̀lù tó ń bọ̀ iná ká tó máa tẹ̀síwájú. Ó ti já. Òkè ó tún bọ̀. Alhaji Fatai láwọn tí àwọn ìjọba Fúlàní pa sínú ilé nìyẹn. Bàbá wa gbá gbóhùn sókè ní kíákíá ká gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sórí ètò. Yes sir. Ẹ kú ẹ̀jẹ̀ bí ẹ dáhùn dáhùn. Àwọn náà máa bá yín o. Lágbára Ọlọ́run. Àmín. Ẹ ti dáadáa wa. Ẹ rárá. Torí àgbàdo yín gan o. Adúbẹ́ ní ọwọ́ yín gan. Agbára Ọlọ́run. Ẹ borí gbogbo ìṣòro yín ní agbára Ọlọ́run. Gbogbo àwọn ọ̀tá yín ẹ borí wọn. Gbogbo náà. Ẹ rárá. Ẹjọ́ bàbá ẹgbẹ́ dábẹ́ ẹjọ́ ìgbé padà. Màá pín ìbẹ́jọ́ mọ́bì. All right. Okay, ẹ jẹ́ ká sọ̀rọ̀ later. Àwa náà wà lórí program. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ later. Ẹ jẹ́ ká lọ báyìí. Saheed ẹ̀gbọ́n mi dáadáa, tá a bá fi jáde anọ́dọ̀ coordinator ló máa jókòó sí torí pé ó mọ̀ pé nínú báàgì mi ọ̀pọ̀lọpọ̀ snacks ló máa wà nínú ẹ̀. Tá a bá rántí pé ẹ fi wá fún rally, ẹ máa rántí pé lára àwọn ẹ̀mí tó jáde
nínú ilé olóyè Ìgbòho lélẹ́yìí. So eléyìí lásán ó tó kí gbogbo mo kí mọ̀mísí mi náà, mo kí Abdullahi, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Mixela, Ògúnmọ́lá mo kí ẹ, Akíkanjú Arẹwà mo kí ẹ, sísítà mi. Kódà nígbà tá à ń dáwó sí inú ta ló ti ẹ má gbàgbé end of the month o, a máa dáwó sí YSDM o, ọ̀ràn míyàn 10, gbogbo ẹ̀yin tẹ́ ti dá 120 tí yín ẹ̀ ní láti dá mọ́, àfẹn tó bá fi top up nìkan ló kù. Àwa tá à ń dá £10, €10, $10 táì tí ì ṣe ní 1 year, ẹ má gbàgbé owó la fi ń ṣẹgbẹ́, mò ń bọ̀ lórí yẹn, ẹ bá máa pín ètò yìí. Ẹ jẹ́ ká lọ sí the next person. Àdìsá ọkùnrin ni ọkùnrin ni àmọ́ tọ́lọ́jọ́ bá ti dé ikú ẹ̀ ó dùn olóyè gan-an. Ẹ jẹ́ ká má tún lọ síbẹ̀ yẹn lálẹ́. Ọkùnrin ni òun ló wà nínú mọ́tò you don see Ìgbòho, tí bá play fídíò yẹn òun ló dúró sẹ́yìn Ìgbòho gangan. Ọkùnrin mẹ́wàá ni mo kí gbogbo àwọn ọmọ September, mo kí ẹ̀gbọ́n mi Dizzy Man 123, mo kí gbogbo ẹ̀yin èèyàn. Ọkùnrin ni no àmọ́ ọlọ́jọ́ ló dé. Àjà níjọ́ yẹn ni bówọ̀ ní dánwó ẹ̀wò mọ̀, gbogbo ẹni mo fi sọ. Ẹ má ká lọ síbẹ̀ lálẹ́. Wọ́n ò ní ṣe kí ni mo sọ, wọ́n ò ní dánwó ẹ̀wò mọ̀, irú nǹkan tó dánwò yẹn wọ́n ò ní dánwó ẹ̀wò mọ̀. Ẹ má ká lọ síbẹ̀ lálẹ́. Mo sọ fún yín pé orí ẹ̀ mọ̀ la máa padà sí, olúkálukú ló máa mọ bó ṣe ń yin gìtá nígbà tá a bá débẹ̀. Àwọn tó máa mọ oúnjẹ sè wá ti oúnjẹ, àwọn tó máa bá wa dín àkàrà fáwọn olórí burúkú tó máa jẹ, tó máa gbàbẹ̀ máa lọ síbi tó yẹ kó máa lọ. Mo kí gbogbo àwọn ọmọ Oòduà náà. Ó kẹ́yìn tẹ́ wà lórí Instagram méjèèjì ti padà. Ìyàwó mi ní kí n jọ̀ọ́ kí n má jẹ́ kí Instagram yẹn máa lọ, kí n máa ṣọ́rọ̀ kù díẹ̀díẹ̀. Kí gbogbo èèyàn wa ẹ bá gbọ́ lé share button, ẹ tí ì báyìí tí kì í gbogbo náà ni mò ń kí. Ẹ rántí Kàbírù Kòkòrò, tẹ́ bá lọ sórí wẹ́bsáìtì mi, wọ́n sin pẹ̀lú bọ́dì nìkan ni, àárí orí ẹ̀. Ẹ máa rí i pé nǹkan ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n gé orí yẹn lọ ni, títí bí iṣẹ́ bá ń sọ̀rọ̀ báyìí nísìnyí àmọ́ ibi tó gbórí yẹn sí. Nígbà tá a máa sin pẹ̀lú orí. Òun ló ń pè ní Kàbírù Ọlámilékan Ọláyẹmí, ló ń pè ní Kòkòrò Ìgbòho. Lára àwọn mọ́tò CSI náà ni gbogbo àná la máa ń post sẹ́gbẹ̀ẹ́ mọ́tò, ẹ̀mí náà máa ń post sẹ́gbẹ̀ẹ́. Ìtàn tí wọ́n náà bá nírú mọ́tò báyìí, ṣé wàá wá jà fún self determination? Kò wá imagine àìmọye mọ́tò tí Ìgbòho tó lè drive nísìn tó wà nínú ilé ẹ̀, nínú ọgbà ẹ̀ ní sókàn bẹ́ẹ̀. Jẹ́jẹ́ lọmọ yìí ń lọ níbi tó ti ń ta wóróbo Jùmọ̀kẹ́ Oyèlékè ní 2021 no 2021 no 2020 ìgbà lọ́pàá ọmọ yìí náà. 22 ní Abdullahi no 21 náà nìyẹn, July 3rd 2021. Olóyè tún ní à ń lọ sí Èkó. Mo ní bá mi rọ o, ṣé mo mọ̀ pé tá a bá dẹ́kọ̀ níjọ́ yẹn ká tó lọ síbẹ̀. Nígbà tí mo bá wọn sọ, wọ́n gbọ́ sí mi lẹ́nu, wọ́n á pe Gani Alágbàlá, á pe bàbá Akintoye. Olóyè was ready to go to Lagos that day ní 3rd of July. Ẹ máa kà á tó kù nínú ìwé mi. Brother wa Sa K Ọ̀fí, ọlọ́run bá wa fọ̀run kẹ́. Gbogbo àwọn tá a fi ń wọ̀nyí lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo àwọn tílẹ̀ ti jẹ ni, ẹ ṣé gan ní 2021. Gbogbo ẹni tó bá mọ nǹkan kan ṣe, ẹ jẹ́ máa lọ wo lórí YouTube. Gbogbo nǹkan la gbọ́dọ̀ mọ̀ ṣe o tá a bá ti bọ́ sórí ẹ̀mú. Because that's the only way tá a máa fi support Ìgbòho. Torí àní ní enough guitar lọ́wọ́, tó gbogbo tá a bá nínà la máa lò. Adé orí ọ̀kí, òun làwọn Fúlàní pa ní Ọjọ́ta ní 2023 kan lọ́pàá òun. Tísà tí Ìgbòho fi sọ̀rọ̀ tán ní àwọn ọmọ tó gbébọn dání tó gbé kọ̀kọ̀ dání tọ́lọ́pàá yin straight bullet. Tá a bá bọ́ sórí M1, tó bá bí ọlọ́pàá kan dá kún yin gìtá bí àwọn òní tiwa padà, ẹni máa kú máa kú, ẹni máa yé ni, ẹ̀yin dẹ̀ lẹ́ máa kú kùn ṣàwà. Abíọ́dún Táíwò Ìyélúfẹ́, tí a ìbá pè mí, a ní Mr. Koiki ẹ kúṣẹ́, àṣekú yẹn ń bọ̀. Ìyélúfẹ́ ilẹ̀ ń jẹyàn. Ilẹ̀ ń jẹyàn. Tẹ bá lọ gbọ́ ọ́díò tí bàbá yìí ṣe kó tó kú,
àwọn ọmọ mi gbọ́dọ̀ tí mi tó bá wà lórí program mo need audio bàbá ẹ̀ within 48 hours gbogbo ibi tí audio yẹn bá wà mo need ẹ̀ 48 hours ni mo fún yín ẹ bá ti gbọ́ mi báyìí o 48 hours ẹ fún mi ní audio tí bàbá yìí ṣe kó tó kú. Màmá kówó pé madam kówó pé madam kówó pé náà ti jáde láyé. Saheed ọmọ bọ̀tá kò sí bá ṣe lè sọ a máa rántí ẹ̀ náà ni nítorí kálukú bá ṣe iṣẹ́ owó ẹ̀ náà ló máa jẹ. Bọ̀dá mi kò sẹ́nì kankan tó mọ̀ orí platform wa láti gbé jáde ẹ máa kà á tó kù nínú ìwé mi mo ní sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́ wọ́n ṣe pé àwọn èèyàn kankan pè mí ọmọ ní sọ̀rọ̀ lórí ọmọ Saheed ọmọ bọ̀tá mọ́ gbogbo ètò kù nínú ìwé mi lẹ́tí máa kà agbára Ọlọ́run kò ṣọ́ wa dìgbà yẹn gbogbo ìgbà kí ìgbà tí bá máa kọ̀wé mi máa kọ̀ kankan lórí ẹ̀ lórí ọmọ ẹ̀ ọmọ ní sọ̀rọ̀ lé lórí lálẹ́ I'll just leave it like that but we remember him as well òun ló ń pè ní Saheed ọmọ bọ̀tá á kiri ẹ̀ dáadáa báyìí lọ sí Kòròdú akíkanjú ni àmọ́ ẹ jẹ́ ká fi tó kù lẹ́bẹ̀ẹ́ òun ló ń pè ní Saheed ọmọ bọ̀tá. Bàbá tó ṣẹ̀ já láìsí tó ṣẹ̀ jáde ẹ wo bí bàbá yẹn ṣe gbé bánà dání àṣekú máa wá pa bàbá yìí bàbá dáadáa yìí Bishop Frederick Oyemade Macaulay ẹlẹ́kùn Èkó òun ló make sure pé ọ̀rọ̀ àwọn ẹlẹ́kùn yẹn kò dàrú ìjàlè rẹ lómi tó máa tún jọrú bàbá yìí ẹ wo tí bàbá yẹn gbé dání nínú Lagos State ńbẹ tó jẹ́ bishop àìmọye bishop tó ti sá lọ nígbà tó bá gbọ́ Yorùbá nation wọ́n máa wọ gbẹ́ni ọ̀fẹ́ kọ́ mú àwọn pẹ̀lú Yorùbá nation Bishop Frederick Oyemade Macaulay àṣẹsìn àwọn ni akí bàbá wa tó lọ sẹ́kọ̀ọ́ láti lọ rẹpùsẹ́ǹtì Dr. Okebiorun-Kòsí he actually travelled àti sísítà mi tó lọ láti Cairo ọ̀nà torúkọ àwọn ọmọ tó máa ń kọrin yẹn they flew down to Nigeria to be there for the burial of Bishop Frederick Oyemade Macaulay. Ìyá dáadáa Janet Fashaki tó bá sọ pé ìyá ẹ̀ ti kú ìyá ṣe máa wọ́ndà pé ṣé bíyàn ṣe ń kú náà nìyí ṣá ẹ̀yin tẹ̀ ń wa ilé ayé máa yà ẹ̀yin tẹ̀ èmi ò ń ṣàfà o àwọn òṣì wá sí níbí báyìí àní ṣe Yorùbá nation ò lè fẹ́ àwọn ilé wọ́n fowó ṣe wọ́n fara ṣe multi-faith ìyá ìlú dálẹ̀ ẹ lọ máa gbìn kankan lẹ́gbẹ̀ẹ́ lé yín oko etílé ìyá ìlú dálẹ̀ wọ́n bu 2x2 ó fà lọ́pọ̀n ó fà níbí ìyá ẹ̀ dúró bó ṣe apart from Yorùbá nation ní Nigerian community ní New York oríṣiríṣi case ló ti bá wọn win ẹni tó fẹ́ gbàwé family dispute kíní kan dispute àṣekú ń bọ̀ tó máa mú ìyá ẹ̀ náà lọ ó ti lọ pé 2 weeks lẹ́nu nǹkan 2 weeks ago Friday ni màmá dákẹ́ ó ti pé èmi gangan ló pé 2 weeks tí ìyá wa Janet Fashaki jáde láyé àti ń kájọ báyìí ọlọ́mọdé àkájọ burúkú àbí wọ́n máa kà á níjọ́ kan náà àwọn ń bẹ Ọlọ́run kí ó jẹ́ kí ẹ̀mí gúngùn wà fún gbogbo wa ni àní ṣe tó yẹ kí ìwọ ṣe lórí ọ̀rọ̀ ìrìn àjò yìí má ní ẹ̀kọ́ ìkí àní kankan táwa fẹ́ ṣe ju pé ẹ̀yin máa criticize wa lọ you have a role to play ẹ má bínú ẹ̀yin tẹ́ wà níbí báyìí lápá ọ̀tún mi níbí Afọláyan mo kí ẹ àwọn ti gbowó ṣà Prince Adédàmọ́lá Heritage mo kí brother mi Heritage wọ́n máa pàdé wa ní rally agbára Ọlọ́run ìyá wa Rẹ̀mílẹ́kún Adélẹ́yẹ mo kí yín mo kí Mr. Kẹ́hìndé Jamiu ìyá mi Táíwò Kíkẹ́ Fásánmi ẹ má bínú púpọ̀ kí tó kí gbogbo yín Àjàyí Gabriel Gbèjàmí Ọlọ́run mo kí ẹ brother mi bàbá mi Florence Tàlàbí mo kí yín wọ́n ní Yorùbá nation no going back ẹ̀gbọ́n tó lóye Sunday yẹn we fight to the last blood pọ̀ dẹ́ni fi tiwa ṣe Adéyẹmí Henry ó ní nẹ́tíwọ́ọ̀kì yẹn báàdì gan location àṣírí ìkọ̀kọ̀ Olódùmarè mo kí ẹ ìfanimọ̀lẹ́ ayé Àjàyí Gabriel mo kí yín Charles Allen ẹ má bínú ọdún yẹn kò play lẹ́ǹkan ẹ má bínú Tóyìn Ọláoyè ìyá dáadáa àjọ wa kódà tó tún ṣe mítìn kọjá lè ní àwa kọmitì ojoojúmọ́ là ń ṣe mítìn so brother mi náà Olúwafẹ́mi Ewélẹ́yẹ
ilẹ̀ ń jẹ̀yàn kábíyèsí ẹ̀ àwọn tó yẹ kó kú wọ̀ ní kú àwọn èèyàn dáadáa ló ń kú. Brọ́dà mi náà jáde láyé wọ́n pè ní Reuben Adébọ̀wálé wọ́n náà àwọn àmọ̀tẹ́kùn ló pa ní Òkè Ògùn nílẹ̀ Yorùbá. Àmọ̀tẹ́kùn pa ọmọ Yorùbá, Fúlàní wà ń bẹ̀ wọ̀ rí wọn pa, ṣẹ̀rí pé nǹkan ṣe wá, ṣẹ̀rí pé nǹkan ti ṣẹlẹ̀, tàbá dẹ̀ ń sọ wọ́n ní Kóìkì, wọ́n ní wàhálà ṣe wá pọ̀ báyìí, ṣé wọ́n nìkan ni? Wọ́n ti gbàgbé pé àwọn kankan ń ta wá lára, tó jẹ́ kí àmọ̀tẹ́kùn máa pa ọmọ Yorùbá. Mò ń béèrè ní o, tó jẹ́ kí àmọ̀tẹ́kùn máa pa ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá. Brọ́dà mi yìí, nígbà tí mo pe mo sí wọn, wọ́n náà gbà fọ́lọ́run ni wọ́n ní because kò ṣe pé wọ́n rí ìran yẹn sáwọn, àwọn làwọn ríran síra wọn pé àwọn àtọmọ wọn yìí kò gbọdọ̀ lọ Nàìjíríà. Ọlọ́run má jẹ́ kí arìnrìn tó dáa, Ọlọ́run má jẹ́ arìnrìn tó dáa òun lọ̀rọ̀ Nàìjíríà. Kẹ́hìndé Tolúwaláṣẹ was part of the people that was bombed by the terrorists ní on the 16th of bí ṣe ń bá yín sọ̀rọ̀ Ṣèyí Mákindé olórí kunkun kò tí ì pè ìyá yẹn kó tẹ̀ kí ìyá yẹn nísìn tún wọ́ owó tó fẹ́ fi ṣe ilé ẹ̀ wọ́n ní kí wọ́n tọrọ owó lọ́wọ́ anybody o. Mo kàn sọ fún yín ni because send gbogbo image. Imagine the woman is still trying to rebuild the house. Toluwalashe had children in UK, British passport holder, traveled to Ghana for a wedding, end up in Lagos State, called the mother. The mother said, "What are you doing in Nigeria?" Only Lagos lòun wà. Ìyẹn ni, is Lagos not part of Nigeria? Àṣọ́ṣì lọ sí Ìbàdàn kábíyèsí Elédùmarè. Ikú tó wá máa pààyàn á mú nǹkan kan lọ ṣáá ni. I met the wife and the children here in London. Ìyẹn kan wá sọ fún mi pé àwọn ọmọ wa wà ní UK kankan ò ní ṣe wọ́n. Bẹ́ẹ̀ ni ọlọ́mọ ẹ̀kọ́ stabbing ní UK. Last week Sunday, a young boy was stabbed to death somewhere in Southeast. Àwọn gúnyàn ní kọlu àwọn ọmọ wa o. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Twitter space. Tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ bá mi sọ, you can open and send a request, I'll bring you in. Program yẹn náà ó ti ṣe 2 hours, ó ń ṣe dandan ni pé ká gbé dé 3 hours. A ti gbọ́ ohun olóyè, inú wa dùn, ẹ jẹ́ ká wò ṣé kò sí any more picture kí tó máa lọ. Brother mi náà wọ́n pè ní Muiz, wọ́n náà jáde láyé, ọmọ Yorùbá àtàtà ni. Kò wá ń ṣàwọn ilé nìkan ló jáde láyé, àìmọye ọmọ Yorùbá ní Buhari ti pa 29,000 òun àti Yẹmí Ọ̀ṣínbàjò. Brother mi náà wọ́n pè ní ewé tó kí àfi sùúrù. Wọ́n ní he was one of the strong frontliner during the Lagos Yoruba Nation rally ní Agége branch. Òun náà jáde láyé. Mo kí àwọn tagége yẹn, wọ́n strong ìgbọ̀n. Tó bá ní àwọn Yorùbá Nation tó strong, àmọ́ àwọn Agége yẹn. Mo mọ kúdèkúdè tó ń jẹ, ara wọn yí gan. Mo kí gbogbo àwọn tó ń bẹ ní Òfìkì. Mo ní tí ta bá bẹ̀rẹ̀ sórí M1, èèyàn 3 péré ló máa fún mi ní Òfìkì. Ẹ mọ̀ pé nǹkan ń bẹ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká dé mọ́bẹ̀. Ẹ rò pé mo jókòó síbi báyìí lásán ni. Èmi náà à ń prepare àwọn èèyàn wá ní. À ń encourage wọn bí olóyè ṣe sọ. Kò ní mú ìjà dání àmọ́ ó máa mú crisis wá. Kò sẹ́ni tó máa sọ pé crisis ò ní wá. Ẹ jẹ́ ká mú ètò yẹn wálẹ̀ kí a lè tún láǹfààní àti jáde dáadáa ní ọ̀la. Gbogbo ẹni tí ó bá wá ní kankan tí ẹ fi bá wa sọ, ẹ pè wá lábẹ́ aṣọ. Èmi náà ni mo sì jẹ́ agbẹnusọ fún olóyè Igboho tí wọ́n nífẹ̀ẹ́ lòmíì ṣe mí. Èmi náà tún ni lára àwọn agbẹnusọ fún Yorùbá Nation campaigner. A dẹ̀ ní Yorùbá World Media tí ẹ gbọ́dọ̀ máa tẹ̀lé back to back. Torí níbẹ̀ lẹ́ ti máa mú authentic. Mo kí Yorùbá Space TV, mo kí Pavilion, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá. Ẹ má yẹ kí àwọn ọmọ Igbo kọ intimidate wa lórí social media. Àmọ́ àwa tajọ́ ń jàjà pẹ̀lú àwọn Simon Ekpa wọn ní bú wa. I can tell you that ìyí tó bá bú wa kò dá kankan mọ̀ ni. Torí Simon Ekpa ó nífẹ̀ẹ́ olóyè Igboho, ó dẹ̀ respect mi gan, kò fi mí ṣeré. Tí bá pè ní sàn agbékọ̀, tí bá send message sí, tó bá wà ní meeting, I'll send message pé òun wà ní meeting, òun á get back sí mi. So it's an alliance ni. Kò ń ṣe pé a jọ ń gbé àṣírí fúnra wa, wọn ò gbé àṣírí fún mi, èmi náà gbé àṣírí kankan fún wọn. So ẹ má wà concern ẹ̀yin ọmọ Yorùbá. Lóòótọ́ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ láàrin wa àti wọn. Àwọn ọlọ́ṣẹ́ tó bá ní fake product, àwọn ọmọ Igbo ni wọ́n ṣe ju kí ló dálẹ̀ lọ. Ẹ wo ìtọ́ṣẹ̀ mú ní Àlímọ̀ṣọ́ tí ó ń ṣe fake product. So lẹ́ẹ̀kan sí a kí gbogbo àwọn tí wọ́n ń ṣe ọjọ́bí títí dé bàbá wa ìyẹn Bishop Adesina. Gbogbo ẹni tó bá fẹ́ mọ̀ nípa rúbà, ẹ pè mí máa connect mọ́ Bishop Adesina. Kò ń ṣe Central Bank ilẹ̀ Yorùbá àmọ́ láti lè fi tọ́jú owó pamọ́ ni.
ẹ jẹ́ ká mọ́tò yẹn wá sílẹ̀ at 2 hours exactly so that kémi náà ẹ rí pé mi gan ara mi náà nígbà tí mo gbọ́ ohùn olóyè Ìgbòho lóòótọ́ ojoojúmọ́ ni mò ń gbọ́ olóyè Ìgbòho tí bá pè ní 300 times in a day àfi tó bá wà pẹ̀lú family àti ìyàwó ẹ̀ tí mo lè challenge á pè mí padà. And the same thing with me as well. The love is just there. Ìfẹ́ náà Ọlọ́run dẹ̀ ní bá wa paná ẹ̀. Àdúrà ni mo ní kẹ́ ẹ ṣe fún event tó ń bọ̀. Ẹ mọ̀ pé ẹ̀yin ìyá wa náà lè máa ní in tó da ó fẹ́ àdúrà in tó kù náà ẹ bá mi parí ẹ̀. So mo bẹ̀ wá mo rọ̀ wá gbogbo ẹ̀yin prayer warriors ẹ wọnú ẹ̀mí lọ ẹ wọnú àdúrà lọ ẹ bá wa fi ọjọ́ tí a fẹ́ ṣe rálì yẹn ẹ bá wa yà sí mímọ́ ọjọ́ dínà ẹ bá wa yà sí mímọ́ gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe àbọ̀rú àbọ̀yè gbogbo tó bá tọ́ Mr. Ahmed mo kí yín wọ́n ní very painful that is not happening in Nigeria ó máa ṣiṣẹ́lẹ̀ Nàìjíríà ṣe sùúrù ìbí London la fẹ́ ṣe lé Nàìjíríà náà bọ̀ ó kù díẹ̀ ní Mr. Lukman mo kí yín rally Nàìjíríà ń bọ̀ ẹ jẹ́ ká yanjú eléyìí délẹ̀ ẹ ti gbọ́ tó lóye sọ àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni so mo kí gbogbo alẹ́ nǹkan sí. My name is Olami Koiki. I hope you've enjoyed the Friday edition of the program. Àníjáde mọ́lálẹ̀ so that kémi náà lè ní enough rest torí ọ̀la is another day and I have a busy day but like you always know I'll carry you along apart from things that I cannot show you within my family but you know that I will always carry you along. Two things I talked about this afternoon: education and healthcare, very very important. Nigeria failed on all that area. So gbogbo ẹni tó mọ̀ bí tí rally ti fẹ́ ṣẹlẹ̀ it's a lot of BBC but BBC ti London ni o ní Oxford Circus tó ń pè ní the BBC Broadcasting House Portland Place London W1A1AA tẹ́ ẹ bá mọ̀ àdírẹ́sì yẹn pè wá gbogbo ẹ̀yin tẹ́ ti ra dinner ticket tí ẹ expect pé ẹ ká send the ticket sí yín receipt is also your ticket your receipt tẹ́ ẹ bá ní receipt yín tẹ́ ẹ confirm pé ẹ rà ẹ dẹ̀ send ẹ̀ sí mi àbáwọn tí ẹ rà lọ́wọ́ ẹ̀ the rest assured that you will be getting into the hall. Ẹ wo ojú mi dáadáa kò sẹ́ni kankan tó máa wọnú hall yẹn kódà wà látàgàn tó ò bá ra ticket kò ní wọnú hall ó wà nílé mi báyìí kò sẹ́ni tó máa wọnú ibẹ̀ yẹn tó ò ní ra ticket. Everybody is buying ticket everybody including myself. The only person tí kò ní ra ticket ni Ìgbòho àti ìyàwó ẹ̀ gbogbo àwa tó kù pátá a máa ra ticket ni gbogbo àwọn èèyàn rẹ̀ ti rà Àyùbá mo rí lálẹ́ yìí ló busy everybody is welcome but if you cannot afford to come for the dinner it's not a problem just turn up for the event that will happen in London the next day which is also very very unique and important. Tàbá wá rí i pé Kóìkì ìwọ náà wà ládùn ń ṣe jàre ìwọ náà nígbà kankan sápò ni ẹ bá fún wa a máa gbà ilé iṣẹ́ ni bíbà mo máa ń sọ fún yín this is an organization and every organization needs the members of the public to support. Tàbá débi tá à ń lọ I will find how to make my money and run my own organization but for me to remain an independent media we say to you every contribution is voluntary and every donation is welcome. Thank you so much for those of you that continue to donate. And on that note, I hope you've enjoyed the program. Orun Ayọ̀ la máa sùn àní ti ojú oorun lọ sí the other side. Gbogbo ẹni tó bá ní àní dé èyí là ní bá mo kí mọ sí mi dáadáa mo kí gbogbo àwọn Ìjẹ̀bú parapọ̀. They were shocked yesterday. Mo máa ń sọ fún yín pé there is no difference between us and you at home. Ìyàtọ̀ kan ní pé and look fresh London boy weather ni àtúnjẹ tá à ń jẹ. So I was in the meeting with Ìjẹ̀bú parapọ̀ on their WhatsApp chat yesterday for over 2 hours. Mo gbàgbé sùn lọ ní àárọ̀ ni mo ṣe complete meeting tèmi pẹ̀lú wọn. Mo kí gbogbo wọn mo kí ìyá Baálẹ̀ nílọrin mo kí gbogbo àwọn màmá mi tí a jọ wà nínú ìpàdé yẹn àtàwọn brothers mi gbogbo ibi tí group yẹn bá wà ẹ jẹ́ ká jọ máa participate gbogbo ọmọ Yorùbá ẹ gbọ́dọ̀ engage. Àwọn tó wá ń sọ fún yín pé kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá nation ẹ má fi wọ́n sí ẹ má dá wọn lóhùn. In tó máa mú wọn support Yorùbá nation ó ń súnmọ́ bọ̀ díẹ̀díẹ̀. Yẹmí Fátókí ẹ̀gbọ́n mi kan tó wà ní Nàìjíríà tí bá ní mo fẹ́ mu kọ́fì lálẹ́ yìí nísìn tí bá máa fi wà káǹtì mo ti fi owó síbẹ̀ tó bẹ́ẹ̀ kí n sọ fún èlò ló ń send kò necessary. A ní kí n ṣe sí pounds pé òun fi máa gbọ́ pé mo wà nígboro mo ní mo fẹ́ mu kọ́fì á send náírà a ní kí n ṣe sí pounds padà kí n fi mu kọ́fì kò ní bàjẹ́ fún ẹ bá ń kíyàwó àtọ̀mọ. Gbogbo ẹ̀yin tẹ́ ti ṣọ́kù lọ bí anú bí yín ni nǹkan kan ṣẹlẹ̀ ni ìgbà tí movement yẹn bẹ̀rẹ̀
àjọ bẹ̀rẹ̀ ni ẹ wá ti ronú padà ẹ ti gbà pé bàbá Akintoye àti Ìgbòho ni leader wa àti Ọ̀túnba Adémọ́lá gbogbo yín náà la invite tẹ́ ẹ bá ti gbà bẹ́ẹ̀ ẹ má bọ́dà pé ń bọ̀ fún rally nídìí ìwọ̀n ọba wa tá bá wà níbẹ̀ is more than enough gbogbo ẹni tẹ́ bá gbà fún wọn ẹ máa bọ̀ tá bá ríra Koiki ó dẹ̀ wá bú mi ní Yorùbá ni wá I forget bó tó o bá gbà fún Ìgbòho àti bàbá Akintoye àti àwọn tó jẹ́ YSDM then bí wà látàṣe sọ ẹ̀dá lè ṣe tí ń sílẹ̀ thank you so much gbogbo alákí o gbogbo ẹni tí ìbá dárúkọ ẹ má fi ṣèbínú mo kí sísítà mi dáadáa lẹ́ẹ̀kan sí ẹ bá mi lọ subscribe sórí platform ẹ̀ tó ń pè ní Arẹwà Akíkanjú she's doing a lot on the Twitter especially àwọn ọmọ Igbo tó máa ń attack wa gan wọ́n máa attack gan lórí Twitter o but in tó kàn ṣẹlẹ̀ ni pé like I said there are some of them that hate us to like big bear but irú àwọn Simon Ekpa wọ́n mọ̀ pé it tó lè bring the division òun ni pé tá bá jọ wà together but tá bá pín division yẹn máa reduce díẹ̀ ọmọ Igbo tó bá fẹ́ gbé láàrin wa mo sọ pé a máa ṣe fingerprint a dẹ̀ máa ṣe facial recognition ẹ̀ because àlẹ́ aláàkọ́ máa pa wá pẹ̀lú fake product àwọn tó bá jẹ́ tiwa àdí pẹ̀lú wọn so bó ṣe jẹ́ ìlú tí mò ń gbé wọ́n gba fingerprint mi kò ń ṣe pé mo jẹ́ criminal so kò ń ṣe pé torí pé à ń bínú sí wọn náà olúkálukú dẹ̀ máa ṣèjọba tiẹ̀ ni and on that note self-determination once again is an inalienable right. We'll be out again very soon, but for now, on the note of London, London bus tẹ́ máa rí nìyẹn níjọ́ yẹn tí olóyè máa wà lókè táwọn ìyá wa máa jókòó sínú ẹ̀ pẹ̀lú olóyè pẹ̀lú gbogbo àwọn tájọ́ máa rìn ní ìjọ́ yẹn gangan. So gbogbo ẹni tó bá fẹ́ wá ẹ tètè máa prepare for the big day. It's a big day and it's a big dinner and it's a big event. London máa gbàlejò. And on that note, a very good morning, a very good night. My name is Oluwole Koiki, popularly called Koiki Media on the social media, bringing the world closer to your doorstep. Ire o. ẹ mọ̀ pé tí wọ́n bá lọ sí club àwọn kan máa nígbà tí DJ bá ti parí gbogbo event àwọn yẹn ṣe máa ní DJ rewind the last track rewind on a request Alan Conde says can we play Igboho voice again bóyá yẹn ló máa jẹ́ kí ó tún ginger ní China ẹ jẹ́ ká jọ gbọ́ and then I will close the broadcast. My birthday, the second day, we are coming for the rally. Yoruba Nation rally, London. Okay. Àwọn èèyàn sọ pé àwọn èèyàn ní Igboho ní wọlé. Jamani ti fún mi pálí ti fẹ́. Jamani ti fẹ́ pálí tí mo fi lè rìnrìn àjò lẹ́mi lọ́wọ́ ti fẹ́ láta àgbà kò yé wọn. Lẹ́sọ̀ fún ẹgbẹ́ kò yé wọn. Bẹ́ẹ̀ lè yé wọn. Ọmọ Jamani ni bí mo ń bọ̀. Bàbá níjọ rally yẹn torí pé rally yẹn gangan làwọn èèyàn fẹ́ gbọ́lé lórí. Wọ́n ní kí ló fẹ́ ṣẹlẹ̀ nínú rally àti pé ṣé ẹ̀yin fúnra ara yín lẹ̀ ń bọ̀ ni àbí ẹ mọ̀ pé ọba Aláàfin ikú bàbá yèyé sọ pé Ìgbòho tó ń lọ káàkiri ní Ìbàdàn yẹn fake nìyẹn original wà ní ṣé original gangan ló ń bọ̀ ní London ṣé original gangan ló ń bọ̀ ní London original gangan pẹ̀lú ẹrù fìlà lórí tí mo kọ́ nínú kọ́là sọ̀rọ̀ pé Ìgbòho pọ̀ àwọn Ìgbòho ti di
Okay, so now, tí a fẹ́ gbọ́ ni pé torí mo mọ̀ pé bísí ní sí bàbá. Yorùbá nation ṣé ó ṣì ń lọ àbó tí Ọlọ́run ló gbé Yorùbá nation wáyé, ó fẹ́ gba Yorùbá ló gbé Yorùbá nation wáyé, àwọn akọ́lá dálẹ̀ tó ti ẹ̀ sìn, bọ́ọ̀lù sì máa lọ tàbí máa gbòmìnira nìyẹn, ọ̀sẹ̀ tó lè stop ẹ̀. Ẹni tó bá fẹ́ stop ẹ̀ ó kúrò jìjì ni, ọ̀sẹ̀ tó máa stop ẹ̀. Àgbárí kan tó lọ pẹ̀lẹ́ ẹni tọ́kẹ́tọ́kẹ́ Ọlọ́run ní pé tọ́kẹ́tọ́kẹ́ ni mo fi ṣe é. Nǹkan ti lọ lórí ẹ̀ níbọ̀. Èmi ti máa gbọ́dọ̀ ja ìjà yẹn. Mo last claro àjà ìrẹ́ ni. Tí àwọn tó kú lórí ẹ̀ bí máa àwọn ọmọ bí máa lè nípìn ní orílẹ̀-èdè Yorùbá. Àwọn ọjà ọ̀sùn tó lọ bá tó ṣe fún wa. Inshallah láṣẹ ìdúrà. Ẹ wá bá mi kí wọn ẹ bá kí gbogbo àwọn ọmọ Yorùbá tó ń gbọ́ wa ní gbogbo àgbáyé káàkiri àgbáyé pátápátá lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà ẹ pàdé mi ní London ní October 11 níbi bẹ́ẹ̀dẹ̀ mi pẹ̀lú rally bàbá sí ní second day agbára Ọlọ́run a máa pàdé wa bí oyin àtẹjọ́ máa ṣàṣe yìí ẹni gbogbo yìí náà kùn á sì Ọlọ́run tọmọ tìǹtìǹtà ẹni kúrò yìí. Àṣẹ Èdùmàrè ẹ ṣe gan ni. Ọ̀gá gbogbo bí kìí tẹ́ bá wà ẹgbẹ́rẹ́ òkú délé. Àṣẹ. Ẹni sọ̀kù ọmọ láíláí. Àṣẹ. Àṣẹ. Àbẹ̀gbẹ́ bíbẹ̀ mi àti ẹ̀tọ́lọ̀ ń fọ́ọ̀sì mi lé lórí ẹni kò ní sọ̀kù ọmọ. Àṣẹ. Àṣẹ. Ẹ̀jẹ̀ mi ká ṣàdúrà fún àwọn ọ̀tá wa ká bà lè ní òkúri lọ́dọ̀ bàbá wa. Gbogbo ẹ̀yà ọ̀tá mi mo tún ṣàdúrà fún ọmọ yóò ní. Àṣẹ. Gbogbo ẹ̀rọ olúkúwàdà ìjọba orúkú sí rẹ̀ dẹ̀. Olúkúwàdà bá ní sàn ó dé tán. Kàbíyèsí ẹ̀. Ohun tá à ń jà fún kì í ṣe pé torí tiwa kì í ṣe torí àwọn ọmọ mi torí ọjọ́ làwọn incoming generation wa tó ń bọ̀ ká lè mójú tó ní tó ti ń sìn. Ọ̀dà. Ní ìdájọ́ tó fẹ́ wà bẹ́ẹ̀ àdúrà bẹ́ẹ̀ ni wọ́n máa bá wà láti nìsan. Ọ̀dà. But we need to fight for our rights. Ọ̀dà. Yeah, we need to fight to the end to get it. To let all over the world know that we want our nation. Bí ìlú Yorùbá kí wọ́n tó dá Nàìjíríà lẹ́la wá ti jẹ́ Yorùbá àwọn Yorùbá ti kọ́ láti wá. Kàbíyèsí ẹ̀. Nàìjíríà ìgbé Yorùbá. Ìgbà sábà sẹ́yìn. Àgbọ́yé. Before Nàìjíríà gba Yorùbá we are political Yorùbá. Àgbọ́yé. Àgbọ́yé. Ó ti yẹ sí ẹ lè lé mi kó lórí ilẹ̀ bàbá mi kò ní túmọ̀ tó bá yá àpàdà ohun tó ṣẹlẹ̀ sí ilé mi tó ṣẹlẹ̀ sáwọn ànẹ́bí tó ṣẹlẹ̀ sí Jésù. Olúwadẹ gbé Jésù sá lọ fún ọba yẹn o. Ó sì gbé Jésù sá lọ o. Ọba ọba Jésù bẹ́ẹ̀ bá rí kòkòrò sá ó sì yẹri ànẹ́bí náà sá ànẹ́bí náà sálẹ̀ ọba náà sá lọ Nàìjíríà. Ọba àdìsẹ́gun gbà ló sá bá rẹ̀ bí ọba sá oníṣẹ́gun àwọn ẹlẹ́bọn gbà náà. Tó ti bí ọba sá ìrírí Ọlọ́run onílé pariwo káàkiri ayé. So kí Yorùbá lè sá ó lè dúró lọ́lọ́run ló pè mí sá Ọlọ́run ló pè mí sá kì í ṣe bàbá ogun dé lóògùn agbára mi ò ká mọ́. Ìyẹn sọ Ọlọ́run fẹ́ àánú ayé mi pé ọ̀kẹ́rẹ́ padà èdè lára èmi ni mo rán èmi ni tí jẹ́ èmi nínú ayé rẹ̀ nílé abẹ́rù. Bí ó ní kó sọ tó gbà mí lẹ́rù kò sínú ọkàn mi tó pé kí o máa bẹ láàyè. Ọjọ́ tá a kú Ọlọ́run ló mọ̀ ọ́ bí ọkú ẹ̀dá bá lè pínlẹ̀ dámọ́ ẹ̀fọ́ bẹ́ẹ̀. A sì mọ ìjà ló ń gbà fẹ́mi sí wà lórí ajá gbúgbálé ayé ni àbúrọ̀dà. Bẹ́ẹ̀ Yorùbá làwọn afẹ́ àwọn ọ̀dẹ̀rẹ̀ tàjẹ̀ sílẹ̀ àdé páyà. Ikun tá a fẹ́ ẹbí wọn ẹni bá lọ. Ẹbí àwọn ọmọ wọn ẹni bá lọ. Ẹbí àwọn olólùfẹ́ bá lọ. Nígbà tó lọ́n ti parí okun àgbàgbára á sì á tún ti dé padà nìyẹn. Wọ́n máa ń bẹ̀rẹ̀ láti London from London orílẹ̀-èdè bàbá wa. Kábíyèsí ẹ̀. Tí kún abẹ̀rẹ̀ sí lọ́bẹ̀rẹ̀ sí dògidì ọ̀gẹ́ ẹ̀. Ọ̀dà ẹ ṣé gan ni bàbá wa. Ẹ ṣé gan ni. Ọ̀dà. Bí ẹ bá di eégún pé kí n má wà sí London kò ní dé ìlú London. Àṣẹ Èdùmàrè. Ìgbòho. Bẹ́ẹ̀ bá dẹran polójú ọ̀nà ìjẹ́ ìbàjẹ́ yóò tẹ̀ mọ́lẹ̀ mọ́ ń bọ̀ London. Kódà Ìgbòho Olúmọlẹ̀ ẹ ṣé gan ni. Àṣẹ Èdùmàrè. Kódà ẹ ṣé gan ni bàbá wa. Ẹ ṣé gan ni. Thank you so much. Well, Koiki Media bringing the world closer to your doorstep, and that's about it. Thank you so much. Good night.